káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bújòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwọn kọ́kọ́ ń bú ọba tá à ń bújòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí gbogbo péré àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bọ́ olóṣèlú kankan ẹ̀kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá jà mí ẹ má jẹ́ bú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn tó bá jó olóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á pè wọn mọ́ra láàfin á pè wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí bí tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ bísù torí pé olówó lèmi náà tí ọba sọlówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lá fún yàn lọ́wọ́ fún mi mi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fúnjà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ní kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n gbé wọn lọ́dọ̀ bá gbowó mọ́ lọ́dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá àwọn mọ́tò kí wọ́n rìn bọ̀ kí Fúlàní kó dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wọn ò lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. And it's been a very fantastic outing so far. Mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wá tí ẹ ti ń wò wá live 15th of October 2024. Mo kí bàbá Akíntóyè dáadáa. A dúpẹ́ lọ́wọ́ wọn fún àgbà wọn láti fi darí wa. Mo kí gbogbo wa pé let us remain focused. The job is not yet completed, and we must not be distracted. We must remain extremely focused at this point because there are now many distractions outside since the last couple of days. Mo kí wa pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia lórí ibi tí a ti ń polongo Yorùbá Nation
níbi tí a ti ń fi Yorùbá Nation campaign, awareness, education láti fi tó gbogbo ọmọ Yorùbá nílé àti ọmọ Yorùbá lẹ́yìn odi ìdí pàtàkì why the Yoruba will exit Nigeria. Baba Akintoye have only used one bullet, and it seems that the world is shaking. And we have multiple bullets that we have not even released. Let me first put it this way. That we have not done anything that has never been done before. But we are doing something that history will be remembered. And that's exactly what we are doing. So it's either you are part of the history or you are not going to be part of it. First and foremost, we care less about any other groups, indigenous people, whatever they are saying. We are more focused because we are different people. We are Yorubas. Omo Yoruba ni wa. And that means that we need to first save our life before we can think about anybody. That's exactly what other countries will do. So don't let anyone out there intimidate us, whether they are Igbos, because those are the ones that are intimidating us, especially the ones that believe that they are wiser than us. And I'm speaking in English so that they can listen to me. I will continue to say that we have a good, cordial relationship with the Biafra. And when I mean the Biafra, I'm talking about the Biafra government in exile under the leadership of Simon Ekpa. Both the one outside and the de facto government. But those Inyeri that will come up, even some of those Biafrans that are speaking ill against us, knows that the Yorubas are very intelligent and they know where we can do and what we cannot do. And let me say this to them. I have communicated again this morning with Simon Ekpa because we have some other things that he might probably put on his timeline, but we are working on that. So I will not sit here and allow the politicians back home to divide us. This is not a time to be divided. This is a time that the Yoruba will focus. So Taban Bui, just don't worry about it. I'm going to come to the Yorubas, but I'm speaking now to those that are not Yorubas. We care less about you because I'm Morawari. And let me first appreciate a beautiful sister. And like I always say to you, regardless of my relationship with the Biafra, I will not tolerate anyone from the Southeast to call Igbo any name or Baba Akintoye or the Yoruba people. We will come for you. But what we will not do as people that are in the movement that want self-determination is destruction. And we know all the agenda of Peter Obi and the Yoruba politicians to distract us. Because whether they like it or not, we must bring down Nigeria. And it has to be done one way or the other. We're going to do it differently. But we will still have our maintain our cordial relationship. And I say, not just me, both Baba Akintoye and Igboho, and nobody can change that. If you try, I will tell them we will not change that. I can assure you that. Cut this place and put it out there. If you try to convince Igboho and Baba Akintoye, I would convince them back because we need those two energy to bring down Nigeria peacefully. The Yoruba can do it on their own. Likewise, the Biafra. But when we have 2 out of the 3 major ethnic groups in the country, and 2 of them are saying that they are tired of living in their homeland
We're not going anywhere. Tabani and Losile, we already have our homeland, which is Yoruba land. And that is just to pass the message to those that have been crying wolves since Saturday. Your cry cannot stop the movement. Igbowo is still with me. And I say it's with me, yes. And he will still be with me for a couple of days. And there's a lot of engagement that continue. But what we have done is credited. Everything that we have done in the last couple of days are all credited to Professor Akintoye. No one of us is taking the glory. Not even the group that organized the rally and the dinner. Everything goes back to Babawa Professor Adebanji Akintoye, that remained the leader of the Yoruba self-determination. And I've been speaking to him on a daily basis, like I've done up to yesterday rather. We haven't spoken today. We spoke about 3 times yesterday, but all that is confidential. Let me appreciate the YSDN for the great job that they are doing behind the curtains. We are not there yet. We don't have a country yet. But I can tell you that they're all crying now because they don't know what is going to be next. Let me appreciate all our grandmothers. Imagine Yoruba in the UK, and history is being played out, and you think it's a joke. We are playing history, and you are sitting behind the fence because you live in the UK, when your land is taken away from you. But we are not going to accept that. We won't take that. And that is the reason why we are doing what we are doing. UK, US, Finland, all other countries around the world have done something different to achieve their self-determination and become a powerful country today. So what we are doing as well today is history in the making. And it's either you are in or you are out, but that will not take you out as a Yoruba citizen. You will still remain a Yoruba citizen. Just like many of us, like myself, want to be not literally a British citizen, but I wanted to have freedom. And it took 15 years just to achieve a paper, a document. So when some of you are in a hurry to Juban coin, Yoruba nation, have you ever thought about why there are so many reasons for that? Because I wanted to live in this country. It wasn't by force. I could have left. I could have told them to give me back my passport from the Home Office and find another country or go back to Nigeria. So when we are fighting a cause, it will come with different obstacles and different criticism and different name callings. But today, let us remain focused. That's all. Because the task ahead is still bigger than what you've seen. But what we have done is something that history will remember. I want a lot of you to go back and watch everything that I've played out since Friday. And I'm talking about from the airport, when I went to pick up Igbowo from the airport, up to the dinner that was put together by Ifelodun Apapọ Ọmọ Yorùbá. Ifelodun Apapọ Ọmọ Yorùbá took charge of both the dinner and the rally simultaneously. It has never been done before.
We're talking about two big events that needed a lot of logistics. We plead, we begged, we can form a logo cafe. A lot of people turned it down and said, well, we're not going to support. But over 150 people said that they will participate in the dinner. More wanted to participate, but they thought that the dinner was a gimmick, that we would just put the dinner to collect money, and then we will come out on the day of the dinner and say Igboho will not be able to make it. And that would have flopped the rally because nobody would even turn up for the rally. I have not come to anything more than just for you to know that I have still been busy because my boss is around, and that means I am extremely busy. But that would not let you, our listeners, to come and listen to me, because a lot of people have been saying, you know, we haven't seen you live since a couple of days. We are still working because we don't want to lose focus. Moki, many people around the world that maybe for reason that they probably thought it was a joke. I'm even hearing that some people are saying that it's a campaign for Tinubu for 2027. Because they don't know what next. And everybody wants to know what next. I want to know more, what is the next move that Babakito is playing out? I told you that the country called Nigeria will go down either by war or by a peaceful dissolution. So Mokibo Bomo Yoruba. Let me say shout out to millions of people that have never heard about the Yoruba before, and I'm talking about non-Africans. Let me congratulate us all that in my 25 years of living in the United Kingdom, not even a Nigerian festival have shut down a major high road, or not the high roads, I take that back, a major high street. In my 25 years of living in the United Kingdom since 1998, not any high street across England, Scotland, Wales, or Northern Ireland have shut down a major, and when I say a major, because those high streets that I'm talking about makes millions of pounds in every hour, and Babakitoye shut it down. Because Babakitoye told us that the world will have no choice than to listen to us before we move to the next stage. And that is exactly what he did. You might not know the significance of what we have done on Saturday. I will not give all the details yet, but I can tell you that we are grateful to the Metropolitan Police that we have been communicating with for months and months, and all the team, both the one that you saw and the one that you did not see. Because there was a lot of concern for Igboho arrival into United Kingdom. But Babakitoye reassured us with the group behind the committees, Ifelodun Akpapo, that all would go as planned. I played my role, but I'll leave that on the side. You might start thinking of what role I played, but I played my role. But what I can tell us is that the history that we put together on Saturday has now been documented.
And nobody can remove that. It has never been done before, but we have done it. We have proven to those that says that we cannot pull something. Imagine if we have listened to those that says, ṣé rally ló kàn ní UK? Imagine àwọn tó ń sọ pé ṣé rally ló kàn ní UK. I hope you understand what you have said and start taking it back. Ẹ̀yin tẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yẹn, mo pé ẹ ti kó ọ̀rọ̀ yẹn padà pé ṣé rally ló kàn ní UK, because mọ joker tó wà lọ́wọ́ àwa, and that is the next thing that you are waiting for again. And I will say to you, if you are in it, it's up to you. If you don't want to join Yoruba Nation, we wish you join. Kẹ́lẹ́ bá wa campaign tó pọ̀. But if you say you don't want to join, you will still be a Yoruba citizen, because a country will pull out called Yoruba country out of Nigeria. Not even any of the kings in Yoruba land can stop it. It's either they are in it or they would have no other choice than to go on exile. But one thing is, we will remain focused and we will not allow anything to distract us. Forget about what is happening on the social media. Igboho beat Tinubu to Downing Street. If you go back last year, I wish we did it last year, but it's never too late, because I was calculating. That door might mean nothing to a lot of you, but that door means a lot to us, because the image of that door with Igboho and his team that traveled with him will be remembered for a very long time. The next generation of Yoruba people will be grateful that we put this together. Let me appreciate the Yoruba World Media. And let me appreciate many groups that worked tirelessly. Some refused to even promote this event. Some refused to even do nothing. Let me now come back and appreciate Igboho. Even after all the threats to his life, he was able to pick himself and say, my people are suffering and we must protect them. Oloye Igboho, thank you so much for the love that you have for your people. History will never forget you again. And we are grateful to have you. Oloye Igboho, there's no amount of what we can say to you. And each time I move close to you, a lot of people wants to know what I'm telling you in your ears. And every time I move close to his ears, I tell him that we love him. And you can see that he also loves his people. And we're grateful to have you, especially this generation. Many Yoruba people that are criticizing you don't know what you are doing for them. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń criticize it. Let me appreciate one sister quickly, Arewa Akikanju on X. And like I always say to you, I was going to say that before I moved away from the discussion. Do not let anybody intimidate you.
especially the Igbos. My relationship with Simon Ekpa is very strong. I can tell you that. But we will not sit back and allow those Igbos that do not even believe in Simon Ekpa, and some of them that believe in him, to disrespect us. We are not competing with each other. The Biafra are doing great, and they're working tirelessly to the exit of Nigeria. But do not put us in the same line. That's why we are not the same. You can have friends, you can have a relationship with them. We are not the same, and we can never be the same. So, ọ̀nà tí Yorùbá máa gbà kọ́ ni Igbo fi gbà. Ọ̀nà tí Igbo máa gbà kọ́ ni Yorùbá máa gbà. We will go our separate ways, but we will do things that will pull Nigeria down together simultaneously. And that is what we're going to do. My name is OLAYOMI KOIKI. I told you that I am your last man standing. And we have not done anything yet. Akoshi mo díẹ̀ díẹ̀ ni. Because there's still a lot of work to be done. We're going to have a guest that will join me in just about a few minutes. Just to talk to us. I'm going to ask them questions. But mo sọ fún gbogbo ọmọ Yorùbá pé so far so good. We are moving forward. But don't allow any distractions or distractors. They wish that they've done what we have done, but they can't. It's too late now. Igboho beat Tinubu to Downing Street. Some even say that we did not see the Prime Minister because they cannot think straight. I thought you said Igboho was a criminal. Ṣé wọ́n máa ń jẹ́ kí criminal súnmọ́ ilé president or ilé prime minister? Oh my God. I thought they call us secessionists. So secessionists can then have access to go and deliver a letter, petition. Some even asked, why are you dropping a petition after we have got our independence? You've got no independence in Nigeria. The true independence that is coming will be from the Yoruba nation, Biafra nation, and Arewa nation. Anything short of that, you don't have any. So while I prepare for my guest, I'm going to make my tea. Thank you to Manchester for hosting us. And from Manchester, we're moving to the next venue. But for now, we're still in Manchester. Moki Olorieko for hosting us yesterday for a beautiful dinner. The Amala Tigbegiri was very nice. It's a Yoruba meal. And thank you so much to everyone. So we're going to go on a short, small break. And by the time I come back, we'll bring my guest in. But let me tell you something. The Yoruba people will leave Nigeria, either by war or by peace. It's either they prefer that, but nothing will stop Yoruba from leaving Nigeria. Moki, Momsimi Dada, and many people that will continue to greet. I've got my voice that I've been so busy and I'm trying to reserve it. But for now, I'm going to give us something and then make my tea, then come back with my guest. So let's watch this. There's still thousands and thousands of videos. Mokia Ontowalat America. I still have a guest from America that is with us. He might join us. He's sleeping.
But for now, let's just speak on this. Let us continue to remain focused. That is the program for today. Focus, focus, focus. Do not let anything distract you. Gbogbo n tó bá fẹ́ sọ lórí TikTok ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo n tó bá fẹ́ sọ ní Nàìjíríà ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo n tó bá fẹ́ sọ lágbàáyé ẹ fi wọ́n sílẹ̀. We are moving forward and nothing is going to stop that. That is the most important thing. And that's exactly what we are doing. So let's watch this while I prepare us for the next thing. Let's come back into the program and let's get our guest in, and then we will kickstart, the last part. Moki Mr. Olubedu that have also just come in. We'll bring him in later in just about a few minutes. So we're going to get my guest upstairs, and then we will kickstart, the conversation as quickly as possible. Moki Bobua, a very good morning and welcome to the discussion. Kabe Evans of Kabe come about. So let us go back into this. I'll come back in a minute.
producer ló ṣe tí fún wa. Mo ti ń wo láti àná àgbàtì jẹ. Okay, that's it. That's it. Now let's come this way. Let's come this way. Aki ọlọ́lá wa bàbá wa ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koikimedia. Aki pé ẹ kú àdúró tì àwọn ọmọ Yorùbá tó tó di pé a máa bá yín sọ̀rọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ yín àwa tí a dẹ̀ mọ̀ yín ìwọ̀nba péré kíni. So this is a special. The last time tẹ wá àráyè ìjókòó púpọ̀ láti lè ṣe ìjókòó tá à ń ṣe nísìn. Bá dúpẹ́ pé time yìí àwa fèrè ṣe nísìn and then mo mọ̀ pé ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ fi bá wa sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mo dúpẹ́ fún wọn pé àríyìn lórí ìjókòó torí a fi dọkumẹ́ntẹ̀ mo ti ń ṣiṣẹ́ lọ tẹ́lẹ̀ so ilé ta fi ṣe ní bíbá so ilé ní kẹ́ ń ṣá máa wò then ilé náà máa rò because a fẹ́ make sure pé gbogbo program tí a bá ń ṣe ó wà documented dáadáa torí ọjọ́ iwájú so we are grateful to have the sound sorry yeah ẹ má bínú yẹn wá yeah the sound is back now the sound is back ẹ má bínú yẹn wá sound ti padà sound yẹn ti padà we've seen that they dealt with the sound ẹ má bínú bàbá wa lákọ̀ọ́kọ́ mo fẹ́ kẹ́ relax dáadáa torí pé àwọn aráalé náà là ń bá sọ̀rọ̀ aráalé là ń bá sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ kí ni wọ́n ń pè ní freedom tàbá sọ pé freedom kó tó di pé máa bá mi dárúkọ yín kí là ń pè ní freedom. Ohun tá à ń pè ní mo kí gbogbo aráalé ohun tá à ń pè ní freedom òun ni ìgbára ẹni lẹ̀ kúrò lóko ẹrú ìgbára ẹni lẹ̀ kúrò níbi ìmúnisìn ìgbára ẹni lẹ̀ kúrò níbi ìgàba lórí ẹni tá à ń pè ní freedom ni ká kúrò nínú tá a ti ṣe tí ò pé wa tá a wá rí i pé ó yẹ káwa náà ní ìdẹ̀ra ẹ̀gbọ́n tí èèyàn ò báyìí tí ìgbà freedom ó wà nínú ìnira nìyẹn tá bá wá sọ pé freedom mo fẹ́ kúrò níbi tí ara ti ń ni mí mo fẹ́ di onídẹ̀ra mo fẹ́ rí òmìnira n tá ń pè ní freedom ní ṣókí nìyẹn tẹ́ bá wá ní ká expatiate síwájú àtúntẹ̀síwájú. ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn aráalé tó ń wò wá káàkiri gbogbo àgbáyé. mo kí gbogbo wa pátápátá orúkọ tèmi ni Ọlánrewájú Tajudeen Àjàlá tí gbogbo ayé mọ̀ sí Àjàmájẹ̀bi èmi ni ọba Ògbóni àbáláyé àgbáyé àbí kí wọ́n pè nígbà míì wọ́n ní adákẹ́jà bí èṣù nítorí pé ẹni tí ò kì í jà tí ò kì í bínú ni mí ẹ ṣeun mo dúpẹ́ púpọ̀. ẹ ṣé gan ni bàbá wa ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń gbé ìlú òyìnbó kí ló dé tọrọ Yorùbá nation ṣe jẹ wá lógún. ìbéèrè ńlá lẹ béèrè yìí tó lè gbàyàn ní wákàtí mẹ́ta torí n tó ń jẹ́ kó jẹ yín lógún ó pọ̀ àkọ́kọ́ ẹ̀ ní téèyàn bá ro bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ nílùú òyìnbó yìí owó yẹn ò ṣe é fi ránṣẹ́ sílé àmọ́ ńgbà tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó lórí ń fọ́ọ̀mù lénìí àwọn hospital Nàìjíríà wọn ò fáwọn lóògùn àwọn ò rí dókítọ̀ ẹlòmíà pé alóhùn ò tí ì jẹun láti jẹta ẹlòmíà pé á ní bóun ṣe jókòó yìí òun ò lè jókòó dáadáa o gbogbo àwọn nǹkan yìí ló ń da ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó láàmú tó ń jẹ yín lógún torí pé ẹ ní ìbẹ̀rù Ọlọ́run nítorí pé ẹ ń fíìlì pain táwọn ọmọ Nàìjíríà ń fíìlì nítorí pé gbogbo pain yìí ẹ̀yin ò rí nílùú tí ò kì í ṣèlú tiyín nílùú tẹ́ ti jẹ́ àjòjì nílùú òyìnbó ẹ lè rìn freely
ẹ lè jáde lásìkò ìgbà tó bá wùn yín ẹlòmíà lóhun ṣẹ̀ṣẹ̀ ń lọ ibi iṣẹ́ láago kan òru kò dẹ̀ sí ẹni security tó ń tẹ̀lé gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ kó jẹ yín lógún pé nígbà wo làwa náà tó fẹ́ nírú nǹkan yìí lórílẹ̀‐èdè tiwa púpọ̀ nù yín tẹ bá jáde lọ ibi iṣẹ́ iye hours ẹ bá máa fi ṣiṣẹ́ ìrówó yín ẹ san tax nínú owó tí ò tó yẹn náà lẹ tún máa wá mú lẹ máa ní wọ́n ní ọ̀nà ibi tẹ́ ń gbà yìí ọ̀nà yẹn ò dáa ìgbà ò ṣe ó dá ẹgbà ẹ̀yìn tún fi ṣe ó wá jẹ́ yín lógún débi pé ara tó ní ẹ̀yìn bí yìí ẹ wá rí léèrè pé ó tún kéré ìnira tí ìlú Nàìjíríà tún wá pọ̀ ìyẹn ló ń ṣe yín láàánú ló ṣe jẹ́ kó jẹ yín lógún gan pé ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nìyí ṣebí wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì ni kí ló ṣẹlẹ̀ sáwọn bàbá wa àwọn bàbá wa ń kọ́ tó tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáwa náà àánú àwa tá a wà ní Nàìjíríà ló ń ṣe yín ló ṣe jẹ yín lógún gan mélòó nu wa ló lè wọnú oko mọ́ èmi ní fáàmù ń sìn tí n bá ń lọ fáàmù yẹn mo máa nílò láti dira bí ọmọ ọkùnrin ni so gbogbo nǹkan yìí ló jẹ́ kó jẹ yín lógún ló ń pa yín lẹ́kún ní gbogbo ìgbà nítorí mo rí nígbà tí mo máa ń wà lóyè dáadáa tí mo máa ń kò sílùú tí mo kì í lọ London ní Canada ní America ni mo wá rí pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ bí mo tẹ̀lé nìkan lọ ṣiṣẹ́ ń jọkàn òtútù yẹn wá mú ó wá ní kábíyèsí ṣe máa lọlé mo níbẹ̀ ni ẹ jẹ́ kí mi máa lọlé ilé tí mo wá ń lọ mo gbàgbé ńjọ́ náà kọ́kọ́rọ́ tó yẹ kí n mú dání mi ò mú dání mo wá wà ní ìta fún bí just only 35 minutes bàbá mi Koiki mo ń nu ọwọ́ mi báyìí blọọkì dẹ̀ ń jábọ́ lọ́wọ́ mi ìjọ tí mo ti make a decision pé mi ò ní gbèlú òyìnbó láyé mi nìyẹn níbi tí mò ń gbọ̀n fóònù ń dún lápò mi ò lè mú jáde díẹ̀ ṣé irú eléyìí la máa wá sọ fún ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó la máa gbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ nì ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn àánú wátá wà nílé tún ń ṣe yín ní security a máa jáde a máa wo fẹ̀tòfẹ̀tò ẹlòmíì àgbà mọ́ṣáláṣí lọ ẹlòmíì àgbà ṣọ́ọ̀ṣì lọ kó tó jáde ẹlòmíì àgbà lédi àwo lọ a lọ bá àwọn mìlá àti dáfà ń jẹ́ mo lè jáde ṣùgbọ́n yìí ò ní irú ẹ̀ ṣe irú ẹ̀ níbi ó wá ń jẹun tó ń dùn yín lọ́kàn tó ń bà yín nínú jẹ́ nígbà wo la tó fẹ́ ní freedom tiwa tí n bá tẹnu bọ̀ ó pọ̀ púpọ̀ ẹ jẹ́ kí n mú ti màmá wa ìyá Koiki wọ́n sọ̀rọ̀ kan lánàá ní Manchester bí ọ̀rọ̀ yẹn dẹ̀ ń gba omi lójú mi wọ́n nígbà táwọn bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn gba £3,000 bàbá mi Olúgbẹ̀dú wọ́n wá bi wọ́n pé èló ló jẹ́ àwọn ní kò wọ 3,000 Nàìjíríà mo wá bú sẹ́kùn téèyàn bá ní £3,000 nísìn tí ilẹ̀ mọ́ yìí ó ti ní 6 million naira. wọ́n ní owó táwọn fi sanwó hospital bí tó bí ọmọ wọn sí ní UK the private with £3,000. £3,000 ẹ ṣeun mo ṣàgbé £3,000. wọ́n wá Gbẹ̀dú wá ń bi wọ́n pé £3,000 yẹn èlò ní nígbà yẹn ní owó Nàìjíríà. wọ́n ní kò wọ 3,000 naira. ẹgbọ́n tán sọ ó gba omi lójú mi. 1980 àwọn ti dáyé kò ń ṣègbà tó pẹ́ bí àwọn bàbá wa ṣe ń ṣe ní 1980 yìí ǹjẹ́ à ń ṣe bẹ́ẹ̀ mọ́ ìyẹn ló jẹ́ kó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn fẹ́yìn tẹ́ wà lábúrọ̀d èmi máa ń sọ mọ́dẹ̀ tó ṣe ń sọ́dọ̀ la èmi ò lè gbé ìlú òyìnbó kankan ìlú ilẹ̀ Yorùbá yẹn lèmi máa gbé tí gbogbo ayé bá ń sá nítorí pé kó má bàa pa wọ́n àwa ò ní sáà máa tún ṣe orúkọ tiwa náà lè wà nínú ìwé ìtàn pé kí la ṣe so mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora pátápátá ẹ kú ìfọ́mọ ènìyàn ṣe ẹ sun ẹkún jáde ṣùgbọ́n ẹ̀ ń sun ẹkún yẹn sí àsunsínú torí pé gbogbo ògbà lẹ́nu ògbà tẹ́mi gan ti débí mo lè búra ẹ̀ mọ́mọ́ èèyàn tó ti pè ní Nàìjíríà àwọn ò tí ì jẹun àwọn ò tí ì ṣe gbá àwọn ò tí ì ṣe kòkó bàbá sásùn èyí tá a tún máa wá gbọ́ wọ́n wá ní ìyàwó wọ́n wá ní aláṣẹ kan nínú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ó níbikíbi tẹ́ bá ti róúnjẹ ọ̀fẹ́ ẹ máa jẹ́ ìlú le so àwọn náà mọ̀ pé ìlú le ta ló fẹ́ fún yàn lóúnjẹ ọ̀fẹ́ tí ò bá ṣẹ̀yìn tẹ́ wà ní diaspora tẹ́ fi ránṣẹ́ sí wa pé ẹ gbà ẹ tún fi lè ra nǹkan ẹ gbà ṣùgbọ́n irú iṣẹ́ tẹ̀ ń ṣe kẹ́ ẹ tó rí àwọn owó yìí ẹ má bínú èmi ò lérò pé mi lè ṣe
mi ò lérò pé mo lè ṣe nínú òtútù kéèyàn ti jí láàárọ̀ yìí kí gbẹ̀dú ti sáré ṣiṣẹ́ lọ láàárọ̀ kùtùkùtù pẹ̀lú òtútù yìí it's not done. ṣùgbọ́n tẹ́yìn rí nígbádùn níbí òun ló ń jẹ́ kẹ́yìn máa wò pé ṣé ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá wa náà ní Nàìjíríà wa náà ò lè rí bẹ́ẹ̀ ó dẹ̀ lè rí bẹ́ẹ̀ ó lè rí bẹ́ẹ̀ o ta bá láwọn olódodo ta láwọn tán nífẹ̀ẹ́ ọmọ ìlú tí ì ṣèfẹ́ ara wọn nìkan ni wọ́n ní so àwọn nǹkan yìí ló mú ẹ̀yin tẹ́ wà ní diaspora ìbànújẹ́ tẹ̀ ń rí lórí àwa tá a wà nílé ó ṣe wá jẹ́ pàwọ́ tá a wà nílé yìí ìyà yìí pọ̀ tó báyìí ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá ó ní 42 years ó lóun jáde yunifásitì ó ní bàbá mi ó lóun ò lè boast of 10,000 naira nínú àkáǹtì òun ó ní ṣó òṣìṣẹ́ ni ó ní iṣẹ́ tóun rí lọ́wọ́ yìí wọ́n ti ẹ̀ try wọ́n fún òun ní 40,000 ó tó bá ti wọ mọ́tò lọ́wọ́ mọ́tò bọ̀ kò yọ owó oúnjẹ kí la fẹ́ ṣe. bàbá ká tó máa tẹ̀síwájú torí pé inú mi máa ń dùn lákọ̀ọ́kọ́ a dúpẹ́ fún yín pé ọjọ́ ìní wáyé because nígbà tẹ́ wá ní the last time ní December àlàǹfààní àti jókòó inú mi wá dùn pé ìjókòó tèmi àkànjú adúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Gbẹ̀du àwọn náà wà lórí TikTok ẹ̀yin tí ẹ bá mọ Gbẹ̀du magazine ẹ lọ sí orí Olúgbẹ̀du our life lórí ẹ̀ a kí gbogbo àwọn medias wa tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun náà bóyá ká tẹ̀ ṣe báyìí ṣe jẹ́ ká gbé media Yorùbá World Media náà torí mo ní access sí page yẹn ká lè kí gbogbo eléyìí kó lè tán mọ́nàmọ́ná torí pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ bá wa sọ ọ̀rọ̀ ṣítí torí pé ọ̀pọ̀lọpọ̀ diaspora ṣe làwọn kan ní bí a ká fi ọ̀rọ̀ ìran yẹn sílẹ̀ torí pé ká fi sílẹ̀ ká fi ọ̀rọ̀ ìran yẹn sílẹ̀ àwọn ẹ̀dẹ̀ náà kó má rí bẹ́ẹ̀ bàbá wa ọba kábíyèsí èèyàn akọni kábíyèsí ṣé èèyàn ní sá bẹ́ẹ̀ kọ̀ọ̀kan tá a bá ń gbọ́ kábíyèsí a máa. bẹ́ẹ̀ ni èèyàn bíi tí ẹ lè fọwọ́ kàn mí ẹ lè so mọ́ mi pàápàá. àwọn ọmọ tí ń jealous wọ́n ti ń jealous. èèyàn jọba ò sọ pé kó gbéraga ju bó ṣe yẹ lọ tó bá jọba ìgbà tó dáyé ló jọba ìgbà tó dáyé ló di ọba ó ti wà ní kádàrá ẹ̀ lóòótọ́ torí pé orí tó bá máa dádé inú agogo dẹni ṣùgbọ́n nígbà tó ò sí ìjọba yẹn èèyàn nìwọ náà tó bá wá jọba tó sọ pé o ti ń di irú mọ́lẹ̀ nígbà tó wà ní èèyàn yìí ṣó ni kò má sún méèyàn mọ́ ṣó ni kò gbéraga ni ara tó ń gbéga yẹn náà nígbà tó bá tásìkò kan àti tó fi sọ́wọ́ àti tó fi ń jọba kò ní jọba mọ́ wá máa sọ pé ẹgbọ́kù wa. a máa ṣojú òpó ní kò tí ì tásìkò ìran wa kí ló ṣe ìran wa lẹ́nu àti pé kí ló ń dùn ìran yẹn lọ́kàn ṣé Nàìjíríà ò ṣe kó ṣe jẹ́ kó ṣe ló ṣe ń dùn wá lọ́kàn ṣé Nàìjíríà kàn fẹ́ bí pa wá kí ló ń ṣe ìran wa lásìkò èmi ò fẹ́ mọ̀ bí ta ti wá ìyẹn kọ́ là ń béèrè kí ló ń ṣe ìran wa ní wákàtí àti pé kí ni ọ̀nà àbáyọ. ìbéèrè tó lágbára ni ṣùgbọ́n àwọn àgbàlagbà máa ń ní ọmọ tó gbọ́nú tó gbọ́nta là ń rán lọ sóko mọ̀ṣẹ́wélé tọ́rọ̀ bá ba ó máa sọ tẹ́sí bá ba ó máa fọ̀. ṣe rí ìran wa ìran àwa Yorùbá kí n là á pátápátá àkọ́kọ́ ní láti kọ́kọ́ lọ wo ìpìlẹ̀ wa níbo ni ìpìlẹ̀ wa báwo la ṣe bẹ̀rẹ̀ ìpìlẹ̀ wa báwo làwọn bàbá wa ṣe ń ṣe tó fi ń túbà tó fi ń túṣe. mo ti sọ lórí YouTube láì mọye máa ní lásìkò àwọn bàbá wa aládẹ̀ wọn ò wá ayé wọn ò ní mo fẹ́ kọ́lé ńlá nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ọmọlàkejì wọn wọ́n nífẹ̀ẹ́ àwa ìran tá a wà nísìn pé ká rí ayé gbádùn ká rí dáadáa ṣe nínú ayé ṣùgbọ́n àdánwò ta ní nínú ìran wa ni pé gbogbo wa la fẹ́ jà síwájú gbogbo wa la fẹ́ lówó àwa fẹ́ ní fún ìran wa tó ń bọ̀ for our own selfish interest a fẹ́ kó ọrọ̀ jọ a fẹ́ kó ọlá jọ a fẹ́ kó oríṣiríṣi nǹkan jọ ṣùgbọ́n àwọn nǹkan tá a fẹ́ kó jọ yìí a gbàgbé ọjọ́ ọ̀la wa a gbàgbé ìran wa tó ń bọ̀
tètè mi bá lọ tán kí ni wọ́n fẹ́ sọ nípa èmi àti wọ́n. Ìyẹn gangan òun ni pàtàkì. Àwọn bàbá wa láwọn ń ṣiṣẹ́ nítorí ọmọ, àwọn ìyá wa láwọn ń ṣiṣẹ́ nítorí ọmọ. Ṣé nísìnyí náà ṣáṣe ń ṣiṣẹ́ nítorí ọmọ lóòótọ́ àbá ń ṣiṣẹ́ nítorí ara wa? Tó bá pa ń ṣiṣẹ́ nítorí ọmọ, vision wa ó yẹ kó wà fáwọn ọmọ wa pé irú ìyà táwa ń jẹ yìí ǹjọ́ tún yẹ káwọn ọmọ wa tún jẹ mọ́ lọ́jọ́ ọ̀la. Tí ó bá yẹ káwọn ọmọ wa jẹ́, káwá bí àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lénìí wípé ǹjẹ́ wọ́n prepare ọjọ́ iwájú lẹ̀ fáwọn ọmọ. Tí wọ́n bá lọ tán irú kí ni wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ wọn? Irú orúkọ wo ni wọ́n fẹ́ jẹ́ kó sọ àwọn? Kí ni wọ́n fẹ́ jẹ́ kó sọ nípa tàwọn? Inú mi máa ń dùn fún kinní kan pé mo mọ Bíbélì from Genesis to Revelation. Mo mọ̀ nípa Kùránì, mo sì mọ̀ nípa àṣẹṣe Ifá ní ògbóni ni. Ó máa wá jẹ́ ìbànújẹ́ fún mi pé àwa tá a jáfa, tá a jẹ́ wòlíì tàbí pásítọ̀ àti bẹ́ẹ̀ lọ tá a jó níṣẹ̀ṣe, kí ló dé tá a sára fún òtítọ́ ní sísọ, ṣáà ń bẹ̀rù kú ni. Kùránì sọ fún wa pé innal mawta allazi tafirruna minhu fa innahu mulaqikum. Ó ní ikú tẹ́ ń sá fún yìí ó ní yóò padà pa yín o. Elédùmarè Ọlọ́run ò sì sọ fún wa ìgbà wo láàkú irú ikú wo ni yóò pa wá. Wọ́n ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tó máa ná. Ọjọ́ iwájú àwọn ọmọ wa òun ni kẹ́ ẹ jẹ́ ká lé. Ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá òun ni kẹ́ ẹ jẹ́ ká lé. Yorùbá gbogbo nǹkan l'Elédùmarè fún wa. Ẹ lọ sí gbogbo àgbáńlá ayé all over the world. Kò sí ìlú kan tẹ́ máa dé tán ní sọ pé achievement ọmọ Yorùbá ni. All over the world ni mo sọ. Ṣùgbọ́n mo ń sọ níjọ́ kìíní àná tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá nation. Àwọn ẹlẹ́sìn àmà ní wọ́n fẹ́ jẹ́ ká wá ṣẹbọ ni. Kì í ṣẹbọ. Wọ́n díẹ̀ sí òní kankan lọ́wọ́. Tó bá jẹ́ Mùsùlùmí máa ṣe Islam ẹ lọ. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì máa ṣe Kìrìsìtẹ́nì ẹ lọ. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe máa ṣe oníṣẹ̀ṣe ẹ lọ. Ṣùgbọ́n culture wa yóò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ kí n mú kinní méjì kan wá. Mo ti sọ láìmọye. Ọmọ Yorùbá níbi tí Ọlọ́run Elédùmarè kẹwàdé tó kẹwàdé. Gbogbo àdánwò tá à ń rí all over the world lẹ́nìí Yorùbá ò ní tẹ́lẹ̀. Kí ló ń jẹ́ DNA? Bàbá mi Koiki. Kí ló ń jẹ́ DNA nílẹ̀ Yorùbá? Kò sí ohun tó ń jọ. Ṣé a ní orò ìdílé ni? Wọ́n lọ́mọ kan ọmọ àlè ní wọn bàbá wa ní ẹfílẹ̀ àmọ́ lóòótọ́ tó bá jọ ọmọ àlè tó bá jọ ọmọ ọkọ. Wọ́n ní orò ìdílé yín ẹgbọ́n ọmọ wá àtìyẹ́ ẹ lọ ṣòro ìdílé fún. Nínú àwọn orò ìdílé yìí níbi tèmi ti wá ní ilé tí mo ti jáde nílé Olúawo Ìràpá Ọjà, ọmọ ejò làwa, ọmọ alápà làwa. Tó bá ní kinní kan ṣẹlẹ̀ wọ́n ní ẹgbẹ́ ìyá ọmọ yẹn wá, ẹgbẹ́ ọmọ yẹn náà wá ká tó sọ ń súná kó tó tójọ́ mẹ́jọ ẹgbẹ́ sínú ilé. Ìyá máa jẹ kọ́ ewé ẹ̀kọ́ tó ń jẹ yẹn wọ́n mọ̀ kó síbì kan, ewé ẹ̀kọ́ tó ń jẹ wọ́n mọ̀ kó síbì kan, tó bá jẹ ẹ̀kọ́ yẹn fúnjọ́ méje wọ́n á gbọ́ ọmọ yẹn lẹ̀, wọ́n mú ewé ẹ̀kọ́ yẹn wọ́n á dà sára ọmọ yẹn káàkiri, ìyá jókòó wá máa wọ ọmọ yẹn. Bàbá mi Koiki kì í ṣe oògùn. Ohun tí wọ́n bí wa mọ́ ni onífá baba aláwo ni bàbá tiwa. Wọ́n ṣe ń pélé wa ní ilé Olúawo ní Ìràpá Ọjà nílùú Kwara ní Bòmínà. Tó bá tásìkò àwọn ìjòyè awọ́ wọlé wá, wọ́n á máa lọ́mọ ewé yẹn mọ́ ọmọ yẹn, wọ́n á máa lọ́mọ, wọ́n á máa jẹ ewé yẹn, wọ́n á máa lọ́mọ, wọ́n á máa dúnmọ́. Fún àwọn tó bí ìṣẹ́jú mẹ́wàá àwọn náà máa fa ewé yẹn kúrò lára ọmọ yẹn, wọ́n máa fa ewé yẹn lọ. Ní ìtò túmọ̀ sí pé ọmọ ọkọ ni. Ṣùgbọ́n tí ìbá ṣọmọ ọkọ bí ewé yẹn ṣe wà lára ẹ̀ kàn rí pé ẹ̀jẹ̀ ń jáde ni. Níbo la fi eléyìí sí nínú ìran Yorùbá? Ǹjẹ́ a pé ohun tó ṣẹlẹ̀ yẹn lọ́lọ́run? A pé lọ́lọ́run. Kò ní kí èèyàn mọ́ kírun, kò ní ká mọ́ ṣàṣàlátù, kò ní ká mọ́ lọ church. Àsọnù àkọ́kọ́ nìyẹn nínú nǹkan rere tí Elédùmarè ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀kejì, gbogbo àwa tá a wà nílẹ̀ Nàìjíríà sí ta wà nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kọ́lé tí ilé ò ní bọ́gláàrì. Tó bá ní bọ́gláàrì á tún ṣe fẹ́ǹsì, á tún ṣe géètì sí, á tún ẹ̀ṣẹ̀ tó wá gba ọlọ́dẹ. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá wa? Kò rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá wa. Lójú títì nìkan fúnra rẹ̀
tó bá ń lọ lójú títì tó rọ́gẹ̀dẹ̀ tó fẹ́ rà wọ́n gbọ́gẹ̀dẹ̀ sójú títì ni wọ́n fi iye tí wọ́n ń tà sí iye báyìí là ń ta o ó lè kọ́ ò tó bẹ̀ kó débẹ̀ tó bá ti débẹ̀ lójú ẹsẹ̀ lára ó sàn pa ẹ̀ torí tó mú yẹn kì í ṣe tiẹ̀ ǹjẹ́ ní gbogbo nǹkan yìí mọ́ ǹjẹ́ ní mọ́ a gbọ́dọ̀ pa àwọn nǹkan yìí tí gbogbo àwọn nǹkan yìí a sọ pé Ọlọ́run ni wọ́n ṣùgbọ́n àṣà àti ṣe wa ni tí ò dẹ̀ tí ì kú tó ṣì wà dọ̀là ibi ló yẹ káwọn ọmọ Yorùbá ti jókòó káwọ pé níbo là ń lọ ǹjẹ́ àṣà àti ṣe wa ò ti máa parun ǹjẹ́ kò yẹ ká dá dúró ká padà sínú àṣà àti ṣe yìí nítorí àwọn tí wọ́n fẹ́ mú wa lẹ́rú gẹ́gẹ́ bí ìtumọ̀ freedom tẹ̀bẹ̀ lákùnrin àwọn náà gba nǹkan yìí lọ́wọ́ wa náà wá fún wa ní nǹkan kékeré. ṣé torí àṣà àti ṣe la ṣe fẹ́ gba Yorùbá nation torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ẹ̀ǹkan pariwo Yorùbá nation ẹlòmíì tẹ̀ ní kò yé òun bí ẹ bá wa ṣàlàyé fún wọn but bàbá gbérò ẹ̀ ní bàbá wa báyìí wá kò ṣe páàrọ̀ ní àwọn bàbá wa nínú ẹ̀sìn tó jẹ́ pé ní ìjọ rally bàbá wa kan ní Redeemed Christian Church of God àníṣọ location àwọn àtìyàwó wọn kódà wọ́n bá wa ìgbà tí mo ní kàn máa wọ bọ́ọ̀sì wọ́n náà wọ bọ́ọ̀sì. abẹ́fẹsẹ̀ rẹ ni. wọ́n rìn láti BBC títí dé Downing Street títí dé Nigerian High Commission inú olúwa èmi dé church wọn ní location tó wà nígbà tèmi àtẹ̀gbọ́n mi heritage à ń ṣe campaign káàkiri mo fẹ́ tọ̀ ni wọ́n jẹ́ kí wọnú ṣọ́ọ̀ṣì yẹn wọ́n náà wọ́n mọ̀ mí bàbá yẹn kọ́ dé at that point làwọn dá mi mọ̀ wọ́n ní Kóìkì kí ni mo wá ṣe ládùúgbò àwọn ọmọ ní à ń káàkiri náà ni wọ́n dẹ̀ ní chọ́ọ̀chì kan wà níbí bá ní ká wá polongo Yorùbá nation fún wọn àwọn tí ń sọ fún wọn tẹ́lẹ̀ náà àwọn lè mọ̀ wọ́n jẹ́ kí n wọlé àtọ̀ àdẹ̀sìn tàfi ṣe wọ́n wà níbẹ̀ wọ́n ra dínà wọ́n dẹ̀ wà fún rálì ṣé torí ìṣẹ̀ṣe la ṣe ẹ máa kọ́ lọ bàbá o àwọn èèyàn ń gbọ́ wa o àwọn ọ̀jọ̀gbọ́n ló ń gbọ́ wa o ṣé torí ìṣẹ̀ṣe la ṣe fẹ́ gba Yorùbá nation ṣé torí ìṣẹ̀ṣe. Bíbélì sọ pé àwọn kinní kan sọnù nítorí pé wọn ò wá ìmọ̀ ìtorí ìṣẹ̀ṣe kọ́ la fẹ́ gbàṣẹ mo ti sọ mọ́rọ̀ ìtorí ìṣẹ̀ṣe kọ́ la ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá torí ìṣẹ̀ṣe kọ́ ìṣẹ̀ṣe ó máa wà nínú ilẹ̀ Yorùbá kìrìsìtẹ́nì máa wà nínú ilẹ̀ Yorùbá mùsùlùmí máa wà nínú ilẹ̀ Yorùbá kì í ṣe torí ìṣẹ̀ṣe. so tí kò bá ń ṣe torí ìṣẹ̀ṣe kí ló wá ń dá àwọn èèyàn dúró tí wọ́n ní ọ̀rọ̀ Yorùbá nation kan ló kàn ní sí ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe policy ká tẹ̀ wá bá ṣe máa bá INEC sọ̀rọ̀ bóyá tá a bá bá INEC sọ̀rọ̀ kọ́ create a formulation policy ká wá government leadership because àwọn tó tẹ̀lé wa nínú ìrìn àjò yìí tó ń sọ pé hope ṣì wà fún Nàìjíríà ó dẹ̀ dá ká dá dúró as one block dà pé ká pín yẹlẹyẹlẹ kí lè máa sọ sírò àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. ṣé ní ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ nínú Kùránì Ọlọ́run sọ pé òun ò ní rán òjíṣẹ́ kan sí yín bí ìbá ṣe pẹ̀lú èdè yín ó tó kọ́kọ́ sọ fún wa nìyẹn ní ò tako ẹ̀sìn kankan ṣùgbọ́n ohun tí mo fẹ́ yọ ń bẹ̀ ni pé elédè mẹ́rin márùn-ún mẹ́fà àtà àgbọ́ra wáyé a lè wà lójú kan ká ṣe nǹkan kan náà successfully àgbàlẹ̀ Yorùbá nítorí pé ẹ̀sìn kan ní ẹ̀sìn kan ní ṣùgbọ́n àwọn pain tá à ń feel à ń wo ẹ̀tọ́ ọmọ Yorùbá tán fi ń dùn wá à ń wo ìyà tí wọ́n fi ń jẹ ọmọ Yorùbá ẹ jẹ́ má pèjúwe wá a sọ pé Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀ àpòpọ̀ nu wa náà dẹ̀ ní ìmọ̀ but because of our selfish interest pé tínúlé tèmi bá ti da ọ̀gọ́ta ògbóòta káyé tèmi ṣá ti da ayé ẹlòmíì ò bá bàjẹ́ ìran Yorùbá ò ṣerú èèyàn bẹ́ẹ̀ ìran Yorùbá ò ṣerú èèyàn bẹ́ẹ̀ ìran Yorùbá jẹ́ ìran tó láàánú tí ò gbàdúrà káyé èèyàn ó bàjẹ́ orí ẹsẹ̀ yẹn ló wá yẹ ká dúró lé pé ìran wa yìí o a ní gbàdúrà kó bàjẹ́ tá bá ń sọ pàǹsọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation tí Ọlọ́run bá fún wa lóye ni
a rí pé ilẹ̀ Nàìjíríà àti Jésù àtànábì o àtọ̀rúnmìlà tí wọ́n bá wá síbẹ̀ láti wá líìdì ìlú yẹn wọn ò lè rí ṣe. bàbá wa wọn ò lè rí ṣe. bí a ṣe ń polongo Yorùbá nation yìí ṣé ọ̀nà tó tọ́ là ń gbà àbí ó kù díẹ̀ káàtó torí pé kó má jẹ́ pé àwọn nǹkan kan tí wọ́n ń gbọ́ bóyá irú àwa tó yẹ pé ẹ máa ń gbọ́ wa nílé ẹ̀ẹ́dẹ̀ ń gbọ́ wa náà níbi tí ibi tẹ́ bá wà bóyá àwọn nǹkan tá à ń sọ bá ṣe ń bọ́ àwọn olóṣèlú ni bá ṣe ń sọ̀rọ̀ ṣé ìyẹn ni ó ń jẹ́ kó fà sẹ́yìn àbí kí ni ọmọ Yorùbá lè ṣe lè máa fà sẹ́yìn nígbà tá à ń sọ̀rọ̀ ìran wa a sọ̀rọ̀ àwọn ìyà tó kù tá a nífẹ̀ẹ́ wọn bọ́ọ̀ tẹ̀ nífẹ̀ẹ́ wa à ń sọ̀rọ̀ ìran wa nísìn kí ló dé táwọn èèyàn fà sẹ́yìn. ẹ ṣeun mo ti sọmọ́rọ̀ láìmọye mo ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ní mọ̀ ṣẹ́ni tó wọ́pọ̀ mú wa fà sẹ́yìn ẹ jẹ́ n sọ ohun mẹ́ta ni àkọ́kọ́ fear of the politician bẹ́ẹ̀ ni ìbẹ̀rù àwọn olóṣèlú ìbẹ̀rù ni mo kọ́kọ́ sárúkọ ìbẹ̀rù àwọn olóṣèlú ṣẹ́ni bó yẹn ṣe politics lágbàlá ayé kọ́ ni wọ́n yẹn ṣe politics ní Nàìjíríà I am part of them mi ò ní dárúkọ lórí program yìí mo bá wọn ṣe politics rí dáadáa mo lead ẹni tó lórúkọ ní Nàìjíríà tí gbogbo ayé mọ̀ ní Sùúrùlérè tó jẹ́mi ní máa wà níwájú tó bá ń ṣe rálẹ̀ ṣùgbọ́n èèyàn yìí ò lè sọ pé 100,000 tí mo fi ẹ̀ǹtáì sí kábíyèsí ọba Ògbóni àbáláyé ni tó ṣe ń tẹ̀lé. kí lẹ́yìn wá ń ṣe fún nítorí nígbà yẹn. nígbà yẹn ni pé a rò pé bóyá torí pé wọ́n jọmọ Yorùbá àwọn ni wọ́n máa gbà wálé àwọn pé wọn ò nífẹ̀ẹ́ wa gbogbo àwọn ní pé ibi táwọn wà yẹn àwa lè má débẹ̀ nítorí agbára àti ìmùlẹ̀ táwọn ṣe tọ́láwọn náà ń ṣe múlẹ̀ o tó bá ti ṣe politics yóò máa ṣe múlẹ̀ o lè mọ́ ṣe ń ta gbangba wọ́n ń ṣe múlẹ̀ o so wọ́n dẹ̀ máa ń kó ọwọ́ wọn sínú gánú báyìí ni tó bá ti ṣe wọ́n á ń kọ̀ fún ọwọ́ ẹ̀ báyìí ni kò sí ní tó lè ṣe so ìbẹ̀rù yẹn ló ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù pé tó bá ṣe wọ́n máa rán yákìlà sí ẹni o iṣẹ́ wọn nìyẹn ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe ṣùgbọ́n wọn ò lè gbójú jáde lọ́fíìsì tèmi ní Sùúrùlérè ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n bá níbẹ̀ ṣùgbọ́n wọn ò lè gbójú jáde pé àkábíyèsí ó ní ohun tẹ́yìn gbójúlé ó ní ohun tẹ́ gbọ́kàn ní kò sí ta gbójúlé jọ Ọlọ́run náà lọ ṣùgbọ́n ṣé gbogbo wa ni a wà committed la ní ọkàn pé tí kú bá dé mo ṣetán láti kú fórílẹ̀-èdè ni àkọ́kọ́ tí ò jẹ́ káwọn èèyàn wa kí wọ́n lè parapọ̀ ní ẹ̀kejì ní poverty ẹ̀kejì òun ni poverty ṣe rí Nigerian politicians wọ́n ti ṣe kinní kan wọ́n ti study àwa ọmọ Yorùbá pé tẹ́bí bá pa àwọn èèyàn yìí ohun tẹ́ bá ní kán ṣe wọ́n máa ṣe wọ́n wá mọ̀ọ́mọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ebi pa àwọn èèyàn wọ́n mọ̀ pé tẹ́bí bá pa yìí ẹjọ́ táwọn bá dé táwọn bá ní àpò rẹsì kan rèé o a fún ẹ̀yin 15 yẹn lọ pín wọ́n máa sáré tẹ̀lé wọ́n sáré jẹ pé oúnjẹ la rí jẹ yìí ebi ni nítorí ẹ̀ wọ́n ò jẹ́ káwọn èèyàn níṣẹ́ àwọn tó jẹ́ bí ẹbí tí wọ́n ni wọ́n ń kó sídìí iṣẹ́ yẹn ibi tó bá dẹ̀ nìkan lọ́wọ́ yẹn sí náà máa ná sí wọ́n máa wá dúró nídìí pé ẹ mọ̀ wọ́n rí ó máa wá bá wa ìgbà tẹ́bí bá wá pààyàn tí ń tàdé fẹ́ jẹ́ wà lọ́dọ̀ àwọn politician yìí ṣé wọn ní wà wọn lọ poverty ni ohun tí ò wá tó nǹkan òun ni wọ́n ń fún wọn ohun tí ò tó nǹkan kan rárá bó ṣe lè wò kó mọ́ báwo lè ṣe máa sọ pé òun fún èmi ní 10,000 naira lọ́sẹ̀ kan máa sọ fún yẹn mo ṣàfún 10,000 lọ́sẹ̀ kan tí ò tó rí epo sí mọ́tò pé mò ń jáde lọ ìyànà pájà àbí mò ń lọ Ṣàngó 10,000 tó rí epo tí mọ́tò lọ bọ̀ àmọ́ lójú tí wọn àwọn rí pé àwọn ṣe wá lórí lọ́dún kan mi ò ní dárúkọ ẹnìkan pè mí ó ní ẹlẹ́ẹ̀karùn-ún lòun fẹ́ lọ yìí o wọ́n pè mí sótẹ́ẹ̀lì kan ó lẹ́lẹ́ẹ̀karùn-ún lòun fẹ́ lọ yìí ṣùgbọ́n gbogbo ọmọ Sùúrùlérè ò fẹ́ jẹ́ kó òun lọ kí lòun lè ṣe táwọn fi lè débẹ̀ torí òun mọ̀ pé mo kápá wọn ní Sùúrùlérè mo wá sọ fún nítọ̀ ẹ ṣe dáadáa fọ́mọ èèyàn ebi ń pa àwọn èèyàn
mo wá fún wọn lọ́gbọ́n mẹ́ta bàbá mi ọ̀rọ̀ ebi yìí ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ yìí o mo ní Elédùmarè kan yín lábẹ́ constituency yìí. ìtẹ́sọ̀ yẹn òun ló wà lórí screen bàbá wa torí gbà tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn lérò pé bóyá àsọdùn ni mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀yin ọ̀jọ̀gbọ́n báyẹ̀ gbọ́dọ̀ sọ àsọdùn tó yín tẹ́ bá a sọ àwọn èèyàn capture wọ́n dẹ̀ máa screen record ẹ jẹ́ ká gbé sókè dáadáa káwọn èèyàn wá lè rí láti lè fi buttress tí ẹ sọ times are hard grab free food whenever you see it bàbá wa ẹ máa parọ́. ṣe pé ọ̀rọ̀ tí ò ní làákàyè lélẹ̀ wọ́n ní times are hard wọ́n mọ̀ pé ìgbà ilé lóòótọ́ ta ló mú ìgbà ilé ta ló múlé ohun tó ń ṣe nìyẹn wọ́n mọ̀ wọ́n fẹ́ jẹ́ kí gbà lé wọ́n wá ní kàkà grab free food ta ló lè fún yàn free food tó ju àwọn yìí náà lọ wọ́n wá mú oúnjẹ kiri wọ́n wá ní ọ̀fẹ́ la fún yín o. ẹ̀bí akágbàdúrà kí àsìkò tó lè kó dẹ̀rùn ṣé ká gbàdúrà báwo a lè gbàdúrà náà níbi àyè wà ṣé ká gbàdúrà. ṣe rí àdúrà gbígbà Kóìkì òun kọ́ ló ń kàn ọ́ àdúrà kan ló ń kàn àwọn tó wọ́n fi wá sínú hardship yìí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe nígbà tó bí bá fẹ́ fọ́ ojú yín ẹ̀ mọ̀ tá a ṣe tàbálà ń ṣàdúrà lọ sáwọn ìlú tó develop ṣàdúrà ni wọ́n fi ṣe òdodo hard work wọ́n nífẹ̀ẹ́ aráàlú wọn àwọn tó láwọn ò ní gbà ọmọ ìlú jáde. But aṣíwájú wa Tinubu a máa sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá náà torí ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn a bá ń ṣe Yorùbá nation a mix it together bàbá òun náà lè wo olùkọ́ screen yẹn wọ́n ní President Tinubu urges Nigerians to stay steadfast in prayer for nation's leadership kí lè máa rí sọ sí. ṣé ní ìtọ́sọ yìí tó bá ní kémi sọ èpè ni máa fi tẹ̀lé aláwọn lídà ò ṣe dáadáa ẹtún wọn láwọn lídà yẹn ká tún máa ṣàdúrà fún wọn àdúrà wọn la fẹ́ ṣe fún lídà tí ò ṣe dáadáa lídà tó bá ṣe dáadáa á gbàdúrà Kùránì kan sọ ó ní mọ́nà àmìlà sọ́ọ́lì àfálì nọ́ọ̀sì yìí tó bá ṣe dáadáa ẹ̀mí ara ẹ̀ ló ṣe fún wọn gbọ́n mọ̀ lọ́kàn ààrẹ ẹni ká máa ṣàdúrà fún wọn ó dá ẹjọ́ tèmi mú wá lábàá Kóìkì ẹ láwọn lídà wa tó ní ká máa ṣàdúrà fún yìí ẹni kó ní kálukú wọn padà sí agbègbè wọn ní mọ́ṣáláṣí tó wà lágbègbè wọn wọ́n máa kó security dání ká wọ mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì lọ àti ilé àwọn ká lọ ṣàdúrà fún wọn ẹ rí i pé ńgbà tá a bá wọlé àdúrà yẹn máa pa wọ́n sínú ilé ìjọsìn yẹn ni ó máa pa wọ́n síbẹ̀ ni wọn ò lè dárìn torí pé wọn ò ṣe dáadáa yìí tó ṣe dáadáa láàrin wọn á rìn dáadáa láàrin ìlú àdúrà máa ń bá wọn ní ẹni tó hùwà èpè tẹ́ ń ṣàdúrà fún èpè ló máa jẹ́ ẹni tó dẹ̀ hùwà àdúrà tẹ́ ń ṣépè fún àdúrà bá so wọ́n ṣe máa sọ fún wa pé ká máa ṣàdúrà fáwọn lídà ó wáyé káwọn bí wọ́n pé kí ni ojúṣe àwọn lídà yẹn jáwọn lídà yẹn ṣe wọ́n wọ̀ tí ń tá a fi lè ṣàdúrà fún wọn. bàbá wa kí ni genesis problem Nigeria what is the ẹ jẹ́ ká sọ èdè òyìnbó díẹ̀ Yorùbá náà ẹ má sọ òyìnbó because mo fẹ́ sọ Yorùbá ẹ èmi mọ̀ pé lè bá mi túmọ̀ ẹ ní asọ́lédè English àti pẹ́ nílùú èdè ẹ what is the genesis of the problem of Nigeria. ṣé ní genesis problem Nigeria wa èmi lè sọ pé àwọn bàbá wa ló ti fà á mo kàwé kan jọ kan ọ̀nà ní àwọn bàbá wa jókòó pẹ̀lú àwọn Haúsá àti Ìgbò Haúsá wa ní gbogbo ohun tí a bá ń rí onílùú yìí o àwọn a máa kó 50 south west a máa kó 25 àwọn east a máa kó 25 àwọn bàbá wa dẹ̀ fọwọ́ sí wọ́n dẹ̀ gbà ẹ lọ sí house both senate àti house of rep kí ni population àwọn tó wá láti north ẹ gbàgbé north east north west north east north kí ni population àwọn tó wá ní south kí ni population àwọn tó wá ní east nínú bẹ̀ ẹ wá ní ká deliberate sábà deliberate tó wọ́n wá ní kẹ́ vote ẹ wá vote ṣé north ti nà yẹn pa nígbà tó ti kó 50% wọ́n wá fáwa ní ìdajì àkọ́kọ́ nìyẹn láti lẹ̀ wọ́n tá bá wá bẹ̀rẹ̀ pé ní àsìkò yìí kí ló ń fa wàhálà wa àwa ara wa là ń create wàhálà fúnra wa lótòótọ́ la mọ̀ pé tá a bá vote
vote wa ò count torí pé àwọn tó wà níbẹ̀ ti mẹni tí yóò wọlé wọ́n ti mo gbọ́ nìyẹn o. vote yóò count bàbá lọ tẹ̀ka. àní kò count ẹ̀sùn wọn ní ká lọ tẹ̀ka. wọ́n kàn ní kẹtàn for doing sake ni kọ́sà mọ̀ pé wọ́n jáde o election à ń sọ pé àwọn kìnnì kan electorate independent tí INEC bá fẹ́ wà independent wọn ò ní sí lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì débi pé gọ́ọ̀mẹ̀ntì á máa control wọn pé báyìí ni kò ṣe so wọ́n kàn pé wọ́n ní independent ni they are dependent wọ́n depend lórí ìjọba ntabali ò ṣe ni kò ṣe o so wọ́n ti mẹ́ni tí yóò wọlé kẹ́lẹ́ṣọ̀n tó bẹ̀rẹ̀ but for doing sake pé kánṣá ní ọmọ Nàìjíríà ẹ lọ ṣe. Bàbá wa Ọbásanjọ́ sọ̀rọ̀ kan nínú pépà náà ó ní Nàìjíríà bless ẹ máa padà síbi tí Genesis rẹ̀ sì bá mi tẹ̀ lọ. bẹ́ẹ̀ni. ó ní Nàìjíríà blessed with resources but we have squandered God's gift. bẹ́ẹ̀ni. ṣé lára genesis of the problem náà nìyẹn. bàbá wa tí wọ́n bàbá wa Ọbásanjọ́ kọ́lọ̀ jẹ́kẹ̀mí wọn gùn àwọn náà pẹ̀lú ẹ̀ tó genesis ìṣòro wa bẹ́ẹ̀ni nígbà tó pera wọn lọ́mọ Yorùbá tẹ́ẹ̀dé orí oyè gbogbo àwọn nǹkan yìí lẹ mọ̀ Ọlọ́run kẹwàá pẹ̀lú gbogbo àwọn resources oríṣiríṣi ṣùgbọ́n àdánwò tó ti kọ́kọ́ wáyé lákọ̀ọ́kọ́ pé àníṣe àti Yorùbá àti Yíbò gbogbo tẹ́ bá ní àwa la ní 50 ìbẹ̀ ẹgbà ẹ̀rọ ẹ̀káwọn náà ti bẹ̀rẹ̀ sí ní dákin níyẹn pé ẹ̀yìn kọ́lẹ̀ ní 50 ogun bàbá wa ọgbọ̀n ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọfá ẹ jẹ́ ká pín dọ́gbadọ́gba ẹ jẹ́ ká mú 33 wọ́n tó bá kù kájò sáàrin ẹ̀ gbogbo ìyọ́ Ọlọ́run bless wa pẹ̀lú resources yìí lóòótọ́ àwa la ṣàfọwọ́fà àwa la ṣera wa tẹ́lẹ̀dùmarè ṣe fún wa nílẹ̀ wa ó tó wá jẹun tẹ́nì kọ̀ọ̀kan tí ìnira ò ní mú ẹnì kọ̀ọ̀kan ṣùgbọ́n torí pé èmi fẹ́ ní àgbáyé púpọ̀ nú àwọn tá à ń sọ yìí àwọn politician yìí ẹni kan wá búra púpọ̀ nú wọn ló nílé ní gbogbo 36 states Ọláyọmí Kóìkì mi ò gbọ́ rí tí gómìnà bá ṣe tán pé ó ti parí tẹ́nà ẹ̀ o pẹ̀lú tó ti ní wọ́n á tún ra lé fún. àgbéyàwó sórí screen láìpẹ́ mo fẹ́ kẹ́ wò wọ́n ní ọ̀nà Ògbómọ̀ṣọ́ lélẹ̀ wọ́n ní we campaigned and voted for President Bola Ahmed Tinubu but take a look at the state of Ògbómọ̀ṣọ́ expressway it has been blocked for 2 weeks. mo wà ń bẹ̀ ní 2 weeks tí wọ́n sọ yẹn. bẹ́ẹ̀ ni mo wà ń bẹ̀ ní 2 weeks yẹn mi ò lè gbé mọ́tò lọ mo gbé mọ́tò lẹ́ẹ̀ni mo wà ń bẹ̀. ṣé tẹ́bá ti ń dé Ọ̀yọ́ àwọn tírélà yẹn tó lọ rẹ́rẹ́rẹ́ báyìí ni tó bá ti gbé ìgbésẹ̀ díẹ̀ tí mọ́tò kan bá ti takú síbẹ̀ ibi ẹ̀bí tá ń gbáyìí tí mọ́tò kan bá ti takú síbẹ̀ gbogbo wa ò lè move mọ́ in the next 1 hour àtọ́bá tó rí mọ́tò yẹn yọ. ibi tó wá ń gbà yìí orí bíríìjì kékeré yẹn ihò wà ń bẹ̀ kò tó wà ń bẹ̀ wọ́n wá kó iyẹ̀pẹ̀ sí so téèyàn bá máa gbà á wọ́n ti kó iyẹ̀pẹ̀ sí wọ́n kó àwọn báàgì sìmẹ́ǹtì sí wọ́n kó iyẹ̀pẹ̀ sínú ẹ̀ so tí mọ́tò ilé tírélà ṣe ń bọ̀ yìí tóun ò bá gbàbẹ̀ kó kọjá tán tírélà mi ò lè lọ tírélà wá tó lọ rẹ́rẹ́rẹ́ àwọn náà ládìbò fún wọn èmi ò nígbàgbọ́ pàwọn ládìbò wọ́n ti selection ni wọ́n ń ṣe kì í ṣe election wọ́n máa ń sọ lẹ́nu wọn ni bẹ́ẹ̀ vóòtì àwọlé bẹ́ẹ̀ vóòtì àwọlé kò sí gbogbo ọ̀nà yìí tó dáa débẹ̀ mọ́ láti Ọ̀yọ́ wọ Ògbómọ̀ṣọ́ ìyẹn lè lo wákàtí 4. ilẹ̀ Yorùbá ó yẹ kó ti ní ìdàgbàsókè ju bí tó wà lọ lẹ́yìn ṣé a sì lè bíúdi ilẹ̀ Yorùbá yẹn nínú Nàìjíríà àbí ká jọra wa ká wá lọ dá dúró bá ṣe ń pariwo ìlú tó máa dá wà tó máa ní ẹkọ́nọ́mì tiẹ̀ tó máa ní ọlọ́pàá tiẹ̀ tó máa ní security tiẹ̀ tó máa lè tọ́jú citizen ìwọ́nu méjèèjì gangan. ṣe rí ẹ má jà parọ́ tọ́ra wa jẹ Yorùbá ò lè wà nínú Nàìjíríà ká lè ṣiṣẹ́ successfully bẹ́ẹ̀ ni a lè wà nínú Nàìjíríà ká lè sọ pé a fẹ́ ṣe gbogbo àwọn nǹkan ìka ní àwọn nǹkan ìka ní àwọn nǹkan the same caliber of people
tó ń ṣe lọ yìí náà ni wọ́n tún máa wà ní underground tó tún máa fẹ́ jẹ bàbá àsàlẹ̀ àti ìyá àsàlẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ àgbọ́ èdè ara wa yé, kò sí bá ṣe lè jọ wà pọ̀. Ìran Yorùbá, ìran tó ní good culture ní tá máa dọ̀bálẹ̀, tá máa kíyàn, tá máa respect èèyàn, tá kì í nawọ́ sáwọn bàbá wa àti ìyá wa tá bá jí láàárọ̀. Àgbọ́ èdè ara wa débi pé tó bá pa ìtàn ilé ẹlòmíì fún á sunkún ju kó nà lẹ́gbàá lọ. Ṣùgbọ́n àwa tẹ́lẹ̀ wa ọjọ́ yíra wa ká tó sọ pé abẹ́ ẹ̀bẹ̀ náà la fẹ́ wà, a fẹ́ wá live successfully lábẹ́ ẹ̀bẹ̀ rárá. A máa kúrò lábẹ́ ẹ̀ pátápátá, a máa kúrò lábẹ́ ohun tó ń jẹ́ Nàìjíríà pátápátá, Yorùbá nation. Tí wọ́n tó bá ti wọlé bá ti mọ̀ pé ilẹ̀ Yorùbá ni, èdè tó mọ̀ sọ Yorùbá ni, kì í ṣòyìnbó tá mọ̀ fi kóra wa lọ́bẹ̀ jẹ. Tí àbá wa ń béèrè fún ẹ̀tọ́ èèyàn, nítorí pé n tí mo fẹ́ ká ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yìí ká wá padà wá mú bọ̀. Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that because that is the route that many other countries have taken in order to become independent. And just to make that point, that international law is very pragmatic on that point, so we should have confidence in that. Ṣáwa náà ní right. Ẹgbọ́n tó sọ, only self-determination is a right lágbàlá ayé. Kí la ń pè ní self-determination? Kí ni yóò mú mímú? Ilé ìlú lè gbé wa dédé ọ̀la, ilé ìlú lè ṣe wá lóore, ilé ìlà lè fi rí ìdùnnú, ilé ìlà fi lè ráyọ̀, lọ́kàn wa lè fi balẹ̀. We have the right, Yorùbá ní right. Over 80 million population, over 80 million. Ní ìlú Nàìjíríà ẹnìkan ló ká máa sọ ní diaspora, ká máa sọ Brazil, ká máa sọ Cuba. Tí gbogbo àwọn ọmọ Yorùbá kún bẹ̀ tí wọ́n ń dáfá, tí wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, tí wọ́n ń lọ mọ́ṣáláṣí, tó dẹ̀ ń sọ èdè Yorùbá wa lẹ́nu. So self-determination is a must for us, our Yorùbá, láti ṣèbéèrè fún. Ẹ̀tọ́ wa ni. Ẹ̀tọ́ wa ni. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pẹ́tọ́ ni, ṣùgbọ́n ta ló ṣe tán láti kú? Nítorí pé ẹni tó bá ti ń sọ gbogbo ọ̀rọ̀ self-determination Yorùbá nation ní Nàìjíríà ń sìn, ikú ni wọ́n fi ń lé kiri. Tí ò bá ṣe tó ti make up mind pé a ní kíní ìyá gbọ́dọ̀ gbà kí ìran wa mẹ́ta má bàa tó òṣì. Ìran wa mẹ́ta kó má tó òṣì là ń sáré fún, kò ń ṣe táwa fẹ́ jẹun tá fẹ́ mu mọ́. Àwa ti bá débì kan ti ní ta fẹ́ jẹ àti ní ta fẹ́ mu. Àmọ́ àwọn ọmọ wa tó ń bọ̀, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ yunifásitì, ẹ lọ sẹ́kọ̀ọ́ Òdùmọ̀tà, ìmí ń taṣọ, ìmí ń ta kọ́mú, ìmí ń ta kọ́ọ̀bù, ìmí ń ta pọ̀pọ̀ graduate. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ ni? Ṣé bá ṣe fẹ́ máa lọ ni? Wọ́n wá mú nǹkan kékeré, wọ́n wá fi tù wá lójú. Self-determination la gbọ́dọ̀ dúró fún pé àní nǹkan báyìí la fẹ́. Mo give kudos fún gbogbo yín tẹ́ wọ ọ̀dọ̀ prime minister lọ. Ẹ gbà ìwé ní àní ń ta àfẹ́ ni. Wọ́n ti ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ yìí. Àtẹ̀ ń bọ̀ níbẹ̀, mo sì fẹ́ ká dẹnu dúró ká mọ́ ẹnu lórí self-determination yẹn. Torí pé ìyẹn gangan ni ọ̀pọ̀lọpọ̀ ní kò yí àwọn bàbá wa. UN sọ pé Article 3, indigenous peoples have the right to self-determination. By the virtue of that right, they are freely determine their political status, freely pursue their economic and social and cultural development. Kí ló dé táwọn tó represent wà l'Abuja ní national àti ní assembly ní state tó ń sá tó fi engage wa pé ká tẹ̀jọ́ jókòó kájọ sọ̀rọ̀? Ohun tó mú wọn sá ni selfishness. Àwa tó lọ represent wọn ò nífẹ̀ẹ́ wa. Àdéhùn tí wọ́n ṣe fún wa, ṣe nígbà tí ta bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, àwọn èèyàn máa ń rò pé bóyá ọ̀rọ̀ ẹlẹ́bọ ni, kì í ṣe ẹlẹ́bọ. Tó wá jẹ́ pé gbà tí wọ́n ń lọ yẹn la gbé ògùn àtèṣù fún wọn pé ẹ fi búra, tí mi padà bọ́ létí kìíní kan jáde lórí tó kú ìmí àjòkó. Wọn ò nífẹ̀ẹ́ wa, selfishness ni. Another ambition entirely làwọn ní, kì í ṣe ọkàn táwa ní ìlú tí ò jẹ́ kó tẹ̀lé wa ní. Gbogbo kíní yìí ni wọ́n rí ni wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n wò pé ìjẹ́ máa bọ́ lẹ́nu mi o,
tí n bá tẹ̀lé kínní mi ò ní sí ní position yẹn mọ́ wọn ò lọ ṣiṣẹ́ fún wa wọn ò nífẹ̀ẹ́ ara wa àpò ara wọn ni wọ́n lọ ń ṣiṣẹ́ fún tábà wá bí wọn gbogbo àpò ara wọn tó lọ ń ṣiṣẹ́ fún yìí náà oúnjẹ mélòó ló lè jẹ tíkùn ẹ bá ti le ó ti yó ni èèyàn kì í jẹ lórí mo yó wọn kọ́lé rẹpẹtẹ yàrá mélòó ló lè sùn ìyẹn mo ní sọ pé ẹ̀bí pọ̀ lọ́wọ́ àwa tá a jẹ́ olórí ìjọ ẹ̀sìn àwa yìí náà lárí wọn àwa yìí náà là ń ṣàdúrà fún wọn àdé bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé gbogbo nǹkan pátápátá ló máa tán Ọlọ́run ló máa kù gbogbo wọn ní kíní kan kó ọrọ̀ jọ láì bẹni tó máa lò ó ṣùgbọ́n wọn ò nífẹ̀ẹ́ wa ni wọn ò ní sọ orú ẹ̀ wọ́n mọ òdodo wọn ò wá ní jókòó bá tó máa wá rẹ́nìkan láàrin wọn tó jókòó tó ń sọ wọn máa yọ sẹ́ àwọn àtúnlọ ní kákọ́ọ̀sì kan lọ́tọ̀ pé báwo láṣẹ bá tẹni tí ó ń gbèjà ọmọ Yorùbá tó ń gbèjà báwo láṣẹ bá ti rẹ̀. I need just about 20 more minutes. I'm out to play video. Ẹ wá bá mi wo video yẹn 2017 video. Okay. Àwa mọ̀ wá sí the current status into ṣẹlẹ̀ ní Saturday tẹ́yìn náà wà on ground. Ẹ jẹ́ ká jọ wo video yìí. Impediment to Yoruba development. It's the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The process of Yoruba with Nigeria has come to an end. Ṣé restructure ni ó dá àbẹ́lẹ̀ tí bàbá wa Ìgbòho wa represent Professor Adébánjí Akíntóyè? Koiki tẹ bá ń béèrè ìbéèrè mi gbà mí ó máa ń ṣe mí bí kí n kàn gba yín létí. Ẹ má bínú dáadé. Kí ló ń jẹ́ restructuring? Ẹ má bínú kábíyèsí. Ẹ wo èèyàn sọ̀rọ̀ láti 2017 tá a bá bí ọmọ ní 2017 yẹn á ti máa rìn á ti máa lọ léèwé òun gan á ti mọ̀ pé kò sí tó ń jẹ́ restructuring. I've said it many times. Rally ta ṣe ní 2021 mo sọ mẹ́ when there is nothing like restructuring. Àwọn tó amalgamate wa àwọn béèrè yẹn ni mò ń béèrè pé jù àwọn tó sign fún wa gbọ́dà ọmọ ọdún mélòó ni bàbá wa Awólọ́wọ̀ ní 1914 àwọn wo ló sign yẹn ló so wá pọ̀ ló ṣe marriage tipátipá fún wa kí náà restructure. I've said it many times. What are we restructuring? With this same set of people, same structure, kò need kò sí restructuring kankan mọ́. Tẹ́bá restructure a sì ní àwọn elédè oríṣiríṣi láàrin wa náà. The same set of people náà ló tún máa sọ pé àwọn ti restructure o a tún ti ṣe báyìí. So kò sí tó ń jẹ́ restructure. Tó bá jẹ́ pé restructure máa wà ní àbó máa gbè wá àbó máa ṣe wá láǹfààní. Láti ìgbà tí bàbá wa Akínọlá George ti sọ̀rọ̀ yìí láti 2017 àti rí ìyàtọ̀. Ǹjẹ́ wọ́n ti gbé ìgbésẹ̀ kan láti 2017 láti ṣe restructure? Láti ṣe restructure yẹn nìsín. This is 7 years. But àwọn ọmọ Yorùbá torí mo fẹ́ gbé ẹ̀gbọ́n mi gbẹ̀dú wa mo lè fẹ́ kẹ́ lọ relax torí a sì máa tún láǹfààní àti engage yín mo dúpẹ́ fún yín ẹ máa bá wa kí àwọn èèyàn akẹ́ tó dìde. Àwọn èèyàn ní ok bàbá wa President Tinubu á fún wa ní regional government tó bá tẹ̀ fún wa ní restructure or kó ṣàṣì kankan tí ó máa fi dùn wá nú tá a fi máa jókòó sínú ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá. Tí bàbá wa Tinubu bá fún wa ní regional government a dúpẹ́ lọ́wọ́ wọn díẹ̀ ni o ṣe mọ̀ pé regional government ó máa fún wa láǹfààní láti sọ pé àwa Yorùbá ni kí lẹ fẹ́ láàrin ara yín regional government ni a máa ṣèjọba ara wa yín olórí níta bá fẹ́ nǹkan báyìí la fẹ́ lókè but dúpẹ́ díẹ̀ tí mo sọ pé a máa dúpẹ́ fún wọn ni pé ṣé wọ́n ti ẹ̀rí tiwa rò níwọ̀nba àmọ́ yẹn náà ò tún lè work the can nation tiwa ká má sí lábẹ́ yẹn regional government we are still under Nigeria. Káwọn kan máa tún wá lọ dìde. Ó tún lè ìdìde á tún wáyé ńjọ́ kan pé ṣe bá ṣe jọ wa papọ̀ nígbà tá a dẹ̀ ti ṣe fọ́dún márùn-ún yìí ẹ jẹ́ ká tún padà sí bá ṣe ń ba bọ̀ tẹ́lẹ̀. But when we have our own country ẹnì kan ò lè padà kó wá ní country yẹn wá darapọ̀ mọ́ tiwa a béèrè owó lọ́wọ́ yìí. Ṣètìmá tẹ sọ pé restructure my foot
ṣé ń gbọ́. ẹ ó sọ́ngbà yẹn ó wà lórí fídíò a ní láti mú fídíò bàbá wa ṣé à ń bá Tinubu jà ní. ọ̀pọ̀lọpọ̀ máa ń ní Koiki ó wà against Tinubu ó ti di president so ìyẹn ti kúrò bẹ́ẹ̀ nìsín ìwà àti Ìgbòho àti bàbá Akíntóyè láìkí Tinubu rárá kí ló dé support kí ló ṣẹlẹ̀ ṣé bàbá tẹ̀ sọ pé a support kan ló wà lẹ́nu sí tí Tinubu bá ṣèjọba tán ṣé a tún máa gbọ́ ọmọ Yorùbá mi sí bẹ́ẹ̀ ni ẹ kọ́kọ́ bá mi dáhùn béèrè yẹn. ṣé rí ó máa ń dùn mí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n gbọ́n gan wọ́n ṣe àwọn nǹkan kan mo ka ìwé philosopher kan ó ní tẹ́ bá fẹ́ pa ìlú kan run ó ní ẹ má bá wọn jagun ó ní ẹ lọ pa education n tó kọ́kọ́ ṣe fún wa Nàìjíríà ni wọ́n pa education wa wọ́n mọ̀ pé tí wọ́n bá ti pa education wọ́n yọ history kó nínú subject tá à ń ṣe wọn ò fẹ́ jẹ́ kán mọ ìtàn báwo ni nǹkan ìṣiṣẹ́ ni tẹ́nìkan bá wá ń béèrè pé à ń bá Tinubu jà bàbá wa Tinubu is just only one person is just only one person àníṣà àrónú àlọ́kọ ìtàn pé àwọn bàbá wa wọ́n ní wọ́n sáìn pé 50% ń ta bá ní ilẹ̀ Haúsá ló ń lọ ni kò sí gbogbo àwọn tá à ń agitate fún Yorùbá nation kò sí ẹnì kankan tó bá bàbá wa Bọ́lá Tinubu jà kò sẹ́ni tó ń bá gọ́ọ̀mẹ̀ntì wọn jà but what we are saying is self-determination a ní ẹ̀tọ́ sí ká béèrè fún nígbà tí a bá sọ bẹ́ẹ̀ pé à ń bá bàbá Bọ́lá Tinubu jà nígbà kọ̀ọ̀kan bá sáfún tó bá lọ́dún mẹ́rin tó bá tán àbọ̀ wọn lọ́dún mẹ́jọ tó bá tán ṣé àtún ti padà sí oko àárọ̀ wà báyìí nígbà wọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀tọ́ wa nìyí tá à ń béèrè yìí so bàbá wa Professor Banji Akíntóyè kọ́nà kọjá kẹ́mi wọ́n gùn fún wa wọn bá bàbá wa Bọ́lá Tinubu jà olóyè Sunday Ìgbòho kò bá bàbá wa Bọ́lá Tinubu jà ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ gbogbo ògbà bá bàbá wa Bọ́lá Tinubu jà bọ̀tà ń sọ fún wọn pé ohun tó ń kàn òun ni self determination nínú Yorùbá nation ẹ̀tọ́ wa ní láti béèrè fún. ẹ bá wa ṣe àdúrà a ti ṣe tó pọ̀ lánàá bẹ́ẹ̀ni ẹnu rẹpẹ mi kò bá wa ṣe fáwọn ọmọ wa. a dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá mo máa gbà wá nímọ̀ràn ohun tá a bá nímọ̀ ń pa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wádìí ẹ jẹ́ ká béèrè kí ló dé ta fi ń jà fún orílẹ̀-èdè Yorùbá ẹ jẹ́ ká gbé yẹ̀wò tá a bá láwọn tó ń sọ fún wa káwa náà jókòó ká ronú ká mọ̀rọ̀ tiwa nìkan ká ro ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí èmi ti lead àwọn politician tó máa ń ṣe party tó máa ń ṣe rally èmi ni máa wà níwájú ọlọ́pàá tẹ̀lé mi kó tó kan àwọn lẹ́yìn ṣùgbọ́n nígbà tí mo rí pé ìgbésí ayé àwọn ọmọ wa yìí la fi ń tàfàlà òun là ń kó sí wàhálà Elédùmarè tètè ṣí mi lọ́kàn padà ẹ̀yin náà ẹ papọ̀ pẹ̀lú wa pẹ̀lú tẹ̀ ń ṣe tá ń ṣe tí ò bá yé yín ẹ súnmọ́ wa ẹ béèrè àbẹ̀rù kú nígbà wo la ní kú ẹ wo ohun tó ń ṣe wá ọ̀ǹgà tí ń pa àwọn èèyàn ebi ń pa mí nígbà kan náà lébi ò kí ń pààyàn ebi ti ń pààyàn o Ẹlẹ́dàá wa kò ní gbàbọ̀dé o aburú ayé ò ní ṣe wá o gbogbo ọmọ Yorùbá all over the world ní diaspora ní Nàìjíríà ní kíbi ten agitate fún nation tiwa aburú ò ní bá ayé láéláé àwọn bàbá mi máa ń kọrin kan òun ni orin yẹn bàbá mi Olóyè Sunday Igboho nífẹ̀ẹ́ púpọ̀ ó ṣe fún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá lẹ́nu wọ́n dóyí ká apá ò kápá wọ́n dóyí kó ṣe apá àwọn ò kó ṣe o àwọn táwa táyà rí wọn ìgbòho wọn pátá wọn lọ́dọ̀ yìí ká kànga ìyá ayé pé wọ́n ó pé wọ́n pé kàn padà sẹ́yìn àwọn tí ó gbọ́ ṣe náà jìn sọ́fìn gbogbo yìí tá à ń ṣe yìí gbogbo tó bá ló ń bí òun nú Ọlọ́run Elédùmarè bàbá mi gbẹ̀dú ní kí n yé ṣe pé púpọ̀ mọ́ báwa ràn wọ́n lọ́kàn kó ṣí etí wọn kó ṣí inú wọn kán lè ronú kán lè mọ̀ pé tá à ń ṣe ohun tó dání lágbára Elédùmarè ilẹ̀ Yorùbá ò ní ní ẹnì kankan wa lára o nígbà tá a bá gbà wọn ní wá ẹnì kankan wa tì tí mo sọ lónìí màá níbẹ̀ ọmọ àṣẹ bẹ́ẹ̀ o àbọ̀ mi nìyí. ẹ ṣe gan bàbá wa àwa fún ní àyè kí ẹ bá wa ẹ ṣe gan ni tó bàbá wa ọba Ògbóni kábíyèsí àgbáláyé ẹ bá mi pè gbọ́n mi pẹ̀lú kákọ̀ bá wọn sọ̀rọ̀ fún 5 minutes kó tó di pa tó máa lọ sórí Star Radio torí pé a sì ní a busy day ahead gẹ́gẹ́ bí gbogbo àwọn ọmọ Yorùbá iṣẹ́ ń bẹ tí a fẹ́ ṣe tí a lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ọmọ Yorùbá tàtà Yorùbá nation is not going back Yorùbá nation
continue Yoruba nation for life. And one thing is, bá ṣe sọ, kò sẹ́nì kankan tó lè dá ìrìn àjò Yoruba nation dúró. Kó tó di pé a máa lọ sí Star Radio ní aago 11 torí a ti wà place of time. Ẹ jẹ́ ká gbé Olúgbẹ̀dú náà wọlé, káwọn náà bá wa sọ̀rọ̀ bíi 10 minutes ká tó máa tẹ̀síwájú lórí ìkànnì wa. Ẹ bọ́ sórí hot seat ẹgbẹ́ Olúgbẹ̀dú. A máa change torí ẹ̀yin kọ́ lè lélẹ̀ ká mú life ilé ṣe ń lọ báyìí. A ṣẹ̀ máa ṣe tọ̀dọ̀ tí yín náà torí pé mo fẹ́ kí gbogbo ẹ̀kọ́ wà well documented torí ọ̀pọ̀lọpọ̀ mo capture yín lénìí wọ́n ní Gbẹ̀dú gan ṣe Yorùbá nation, kí ló wá fi jẹ́ pé Gbẹ̀dú lè wá gbé síwájú àbí ọ̀rọ̀ ní Gbẹ̀dú gan ti dalẹ̀ ó ti dalẹ̀ Ìgbòho òòṣà pé kí ló dé. Ẹ jẹ́ ká fi yín sórí hot seat ká fi yín sórí hot seat torí pé in tó bá yá àwọn èèyàn wọ́n gbọ́dọ̀ béèrè nígbà míì ẹlòmíì kan kó ń béèrè náà ìyẹn lọ bẹ́yẹn. So ti tọ̀dọ̀ tí mi àti ṣe tí ọba gbòòrò ẹ jẹ́ ká kọ́kọ́ yọ àwọn èèyàn lè má rí dáadáa. Ẹ jẹ́ ká yọ gbogbo ẹ bá dárúkọ yín fún àwọn tí wọ́n wò wá nílé ní gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ wa. Orúkọ ti tèmi ní Olúgbẹ̀dú. Olúgbẹ̀dú ṣe ohun táwọn èèyàn mọ̀ ní sí nìyẹn. Táwọn èèyàn mọ̀ mí sí mi. Lórí TikTok Ti gbogbo èèyàn. ní gbogbo yẹn. Mr. Gbẹ̀dú, Yorùbá nation ṣé ó ti kú àbí? Yorùbá nation ló yẹ náà. Àwọn tó sọ fún kú ọ̀rọ̀ gbọ́dọ̀ lọ. Mo gbọ́ dáadáa. Yorùbá nation ló yẹ bá kú. Àwọn tó sọ pé ó kú ọ̀rọ̀ gbọ́dọ̀ ni wọ́n kú. Ṣé pé Yorùbá nation tí ì lọ? Kò síbi tí Yorùbá nation kú sí. Kí là ń pè ní Yorùbá nation? Yorùbá nation ni ọ̀rọ̀ àti Yorùbá nation ni nation àwa tá a fẹ́ gba nation wa tá a jáde pé ẹ wà ìyà ti tó ẹ̀jẹ̀ a máa lọ. Ìlú ẹ̀jẹ̀ ká lọ dá ìlú títí wá sílẹ̀ ká lè dárí ara wa ká lè ra pọ̀ mọ́ fúnra wa ká ra pure water fúnra wa ká ṣe ilé fúnra wa ká ṣe kọ́lé fúnra wa ká tútù wa ṣe ká ṣe everything kí ọ̀wọ́n ọmọ everybody ní Nàìjíríà kó máa jẹun ẹ̀ẹ̀mẹ́ta ní ojúmọ́. Kì í ṣe 101 kì í ṣe 110 kì í ṣe 2 kí èèyàn mẹ́ta ká máa jẹun mẹ́ta lójúmọ́ ká ní resources wa fúnra wa ká tún nǹkan wa ṣe fúnra wa ká bàjẹ́ fúnra wa ká bára wa jà ká nọra wa ká tún ṣọ̀rẹ́ ara wa torí kò sì bá ṣe lè ṣe sáré jà. Torí ẹ̀ ló ń pè ní Yorùbá nation. Kí ló wá dé táwọn ọmọ Yorùbá kan fì sẹ́yìn? Ṣé torí pé àgbọ̀ra wa yé? Ṣé torí pé a ti pọ̀ jù? Àwọn kan ìtọ́fẹ́ ó yàtọ̀ sí táwa fẹ́. Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà nínú Nàìjíríà ká kọ́kọ́ mú yẹn dání? Nínú Nàìjíríà kò sọ́nà àbáyọ kankan máa bẹ̀ láti bẹ̀yẹn ebi máa pa ara wa ni wọ́n dẹ̀ máa ṣe the same thing ni because tẹ bá gbé ẹni tí ó kàwé tẹ bá gbé ẹni tí ó kàwé tí ó ní knowledge tẹ bá ní kó lọ rú ìlú àwọn èèyàn tó dẹ̀ rí owó ẹni tí ó kàwé tẹ̀tẹ̀lẹ̀ tí ó ní knowledge tó kàn wó ibo lòlùkú wa kọjú sí ibi owó yẹn nìkan ni kó ṣáà kó bí àwọn ẹgbẹ́ kejì ṣe máa jẹ kò ní kàn bí ìlú bá da kò ní kàn owó tí ò rí rí yẹn ohun gangan ni ojú ẹ̀ máa wà so bí ìlú bá bàjẹ́ bí ó bàjẹ́ kò kàn ibi owó yẹn lójú ẹ̀ wà. Kí ni ìpìlẹ̀ problem Nàìjíríà? Ìpìlẹ̀ problem Nàìjíríà ó ti wá ó ti pẹ́ bọ̀ problem náà ló ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ látàrí bàbá wa tí wọ́n ti gbà láti dàpọ̀ mọ́ Ìgbò àtàwùsá ìgbà yìí problem láti bẹ̀rẹ̀. Ṣé ẹ̀yin àtàwọn ẹlẹgbẹ́ yín ṣe wá rò pé yín lè turn around? ṣe kì í ṣe àwa Ọlọ́run ni lè ṣe àwa títà pé tá a bá ní pé àwa ni art bàjẹ́ bọ̀tà bá ní Ọlọ́run ni iṣẹ́ tó lọ́n gbé arán ni iṣẹ́ tó lọ́n fà sí wa tó gbé nílé wa lọ́wọ́ tó ní kà lọ ṣe ni bàbá lájọ́ tá ti bẹ̀rẹ̀ Yorùbá nation mi ò rò pé mo rí 1,000 mẹ́rin. ṣé pé kò lówó nú? mi ò rí 1,000 mẹ́rin tí bá rí 1,000 bẹ́ẹ̀ owó tábẹ́ fi ṣe kàn ní. tọ́gbìn ní ìlọ́wọ́. tọ́gbìn ní kàlọ́ fi ṣe kàn. ẹ ní sùúrù
rally tá a ṣe tó gbórí jù tí a wá £15,000 tí máa sọ pé £800 láàrin nǹkan a lè fi ṣe go fún mi. àwọn èèyàn dáwó. kò sí owó mẹ́ àwọn ẹlòmíì lè máa jẹ owó èmi ní group bíi 10 tó bá lọ gbogbo group mi àwọn tó bá ń wà máa jẹ́rìí sí mi ò lọ síbẹ̀ lè kí bèrè kọ́kọ́ lọ wọn ìgbà tí máa ń pípa ẹgbẹ́ mo tẹ̀fẹ́ bèrè kọ́kọ́ òun ni àsìkò tí ó dàbí lẹ́tọ̀ọ́ kí yàrá àsìkò tí wọ́n ṣe lẹ́nu pé ọ̀fẹ́ orí arọ́ bọ́ọ̀tù ló wà bèrè èèyàn ló wà ń bẹ̀ nǹkan tó ṣe sọ́rọ̀ ẹ̀rọ bá rẹ̀ íńtánẹ́ẹ̀tì ọ̀dà ok wọ́n kì í yẹn sáré méjì kékeré ok. àgbọ̀yìn. so gbogbo group mi pátápátá mi ò béèrè kọ́bọ̀ mẹ́rin mi ò dẹ̀ béèrè sísì lọ́wọ́ yẹn tí wọ́n ní wọ́n fún mi lówó nínú ìrìn àjò yìí ó yẹ àwọn ìyá àgbàlagbà bíi mẹ́ta lọ́kàn máa insist pé send account wa mo fẹ́ bless yín. ọmọdé wa send account wa ṣe pé wọ́n dá owó kan sí. bóyá bíi £10 àbí £20 náà. ṣùgbọ́n kò ń ṣe pé kọ́ dá owó kan síbi kan kẹwàá máa yọ́nú ẹ̀ kẹ́ sanwó lé kẹ́ sanwó gàdúrà ìdí mọ́ ẹ sọ bẹ́ẹ̀ ni pé nígbà tẹ́ jí làárọ̀ yìí mo rí pé sáré jáde ní going to detail mi ò láti máa going to detail pé sáré jáde nígbà tẹ́ dẹ̀ wọlé ẹ̀fín kọ́kọ́ wọn ní mú confam ẹ̀ dáná sí pé iṣẹ́ nìyẹn ṣe nílé. iṣẹ́ ni kò sí kábà fẹ́ lọ síbi kan máa kọ́ lọ ṣiṣẹ́ ara mi náà kí tó wá jókòó máa ṣe Yorùbá Nation. kò ní dáa kọ́ máa rò pé bóyá torí àjọṣepọ̀ wa kí ló dé tí gbogbo ìgbà ẹ máa ń criticize bàbá Akíntóyè. good question ká tó lọ síbi criticism yẹn. àbí pé máa ń pè wọ́n síta tó yẹ pé ẹ̀ ń pè wọ́n sínú ilé bí ẹ wá ń pè wọ́n sínú ilé tá a mọ̀ ẹ̀ sọ yẹn fẹ́ ní sùúrù but ìta láti máa ń rí pé Gbẹ̀du ti ṣe program ó dẹ̀ ń darúkọ bàbá Akíntóyè Koiki ṣòwòrì ni. ok ẹ ṣe gan mo láìpẹ́ question yẹn ṣeré mi mo ṣe wà yìí mi kì í ṣe báyìí mo ṣe máa ń làwọn mi gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ nínú Yorùbá Nation ní ìbéèrè fún yẹ̀rì mi ò lè béèrè fún anything lọ́wọ́ anybody by force máa fi lọ sí meeting kan tẹ́lẹ̀ rí mi tí mo lè jókòó síbẹ̀ pẹ́ ní oní Yorùbá World Media ọ̀rẹ́ mi àti wọn báyìí dẹ́nu nítorí pé èmi mo focus lórí Yorùbá mi ò focus lórí Ìgbòho bàbá wa Ìgbòho mi ò focus lórí bàbá Akíntóyè mo focus lórí Yorùbá nǹkan tí mo dẹ̀ máa ṣe tí ó máa di pé mi ò ní lè fi gbóyà fún wọn tó ń fọ́lò mi ò ní ṣe mo máa ń pe bàbá síta mo ti pe bàbá síta lẹ́ẹ̀mejì ìdí ẹ̀ ni pé mo ní nọ́mbà bàbá lọ́wọ́ tí máa pe bàbá bàbá báyìí bàbá mi màá náà ti gbọ́ mo ti gbọ́ màá lo nílé lọ sínú big disk màá lo last rally tá a ṣe mo ti béèrè fún rally for the past 2 years. For the past 2 years mo ti béèrè fún rally pé I can't call out for rally tẹ́ ẹ bá fi ọwọ́ sísà. Lọ́ní sùúrù ọmọ mi lọ́ní sùúrù ọmọ mi lọ́ní sùúrù ọmọ mi. Àwọn tó ń tẹ̀lé mi wọ́n wá ń sọ fún mi pé èmi o àtàwọn bàbá àti gbà owó pé Tinubu ó ti fún wa ní owó tí wọ́n á ti gbowó yẹn àti lọ pọn ìtorí ẹ̀ ni a ṣe slow down Yorùbá ọ̀ǹtì tí Tinubu bá ń ṣe tán ká tó lè máa sọ̀rọ̀ mo dẹ̀ sọ wọn pé kò rí bẹ́ẹ̀. So tí wọ́n tún padà lọ bá bàbá tó bàbá mo ṣe meeting pẹ̀lú wọn last time wọ́n promise me pé okay I will get back to you but nothing happened. Nobody ẹ wojú mi ẹni tó bá wò mí nobody is bigger than Yorùbá Nation. We will call you at any seconds when we see you doing wrong. Ṣẹ́rí èmi ò sí nínú kábà pé ọmọ báyìí àbọ̀mọ báyìí no ọmọ Yorùbá ni mí mo dẹ̀ dúró tán láti ṣiṣẹ́ Yorùbá.
tí bàbá Ìgbòho bá pè mí fún nǹkan kan máa dá wọn lóhùn, bí bàbá Akíntóyè bá pè mí máa dá wọn lóhùn. Mo gbà fún Ìgbòho, mo dẹ̀ gbà fún bàbá Akíntóyè, but tí àwọn méjèèjì tí mo gbà fún yẹn tó bá ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn máa pariwo síta. Nítorí pé Yorùbá nation ó ju gbogbo wa lọ. Lórí question tẹkọ̀bẹ̀rẹ̀ ẹ̀kan tó ní kan sọ pé èmi ti kúrò nínú Yorùbá, èmi kì í ṣe Yorùbá nation mọ́ ni ẹlòmíì. ẹbí kan ó yà wọ́n ọ̀nà lẹ́nu nígbà tí wọ́n rí yín nínú iwájú. Lóòótọ́ àwa mọ̀ pé ẹ wà nínú kọ́mítì tí ó ń to ètò yìí nítorí speciality olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but a lot of àwọn èèyàn tó wá rí pé ṣé Gbẹ̀du sì ń ṣe Yorùbá nation nítorí pé àwọn ọ̀gbọ́kẹ̀ sọ̀rọ̀ Yorùbá nation, àti pé kí ló tẹ̀ wá fà tó fi di pé Gbẹ̀du ni ó wá jẹ́ ẹni tó sì tún líìdì Yorùbá nation ní speciality area tẹ́yìn mọ̀ nípa dáadáa nípa pé ká ṣe rálì. Tí wọ́n bá wo tó bá wo àwọn pictures tó wà nínú ọ̀rọ̀ yẹn, àtàbáwò Yorùbá nation ní world tó wọ́n máa mú yàn márùn-ún tó bá mú mi ṣe kẹfà wọ́n ń ṣeré nínú àwọn tájọ wà bẹ́ẹ̀ sí àbí wọ́n bọ́ bàbá tó máa mú jù yàn mẹ́fà lọ wọ́n ń ṣeré ni. Tí ó bá dẹ̀ di pé a fẹ́ plan rally tó máa ti yọ mí fúnra wọn, màá sọ fún wọn pé they're doing the wrong thing, because láti day one nígbà táwọn mẹ́rin ta ti ń rìn kiri àwọn tó ń sọ̀rọ̀ yẹn nígbà tí wọn ò mọ bó ṣe ń lọ, tí wọn ti jí àwa ti jí, tá à ń sùn, tá à ń jókòó, tá à ń gbígbà rálì àwa márùn-ún, rálì àwa mẹ́fà, àìlẹ́kọ̀ọ́ àbí rálì kò sẹ́nì kankan àwa méjìlá wà bẹ́ẹ̀ ká tó máa lọ sẹ́nu ibi iṣẹ́ táwọn bá padà wà bá yín lẹ́nu rálì. Ṣé kò yé yín? So kò sí ìkankan tó fẹ́ mú mi kúrò nínú Yorùbá nation. Tẹ́lẹ̀ kan bá ní ìkan náà ọmọ yín wá bá mi nígbà lọ nígbà pé ṣebí wọ́n ti tẹ̀lé ìyá kan mi, ògùn ló máa pa á torí ẹ tó tẹ̀ dárúkọ yẹn lásán ó ti mú nípa ogún. Ẹ wá tún béèrè question kan, ó wá ní omi ò ṣe program mọ́ lórí Yorùbá nation. Gbogbo èèyàn tó wà lórí TikTok láyé wà, wọ́n mọ̀ pé èmi nìkan ni wọ́n lè bìrì lọ́rọ̀ Yorùbá nation lọ́wọ́ ẹ̀ for the past 3 years láti wà lórí wọn náà mọ̀ pa ẹ pé lórí TikTok yẹn àwọn èèyàn máa kún bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ welcome everybody, ló bá jẹ́ PDP ló bá jẹ́ APC, àgbẹ̀ ẹwà àti náà wọ́n tó máa fi ṣọ̀pọ̀ ẹgbàá àwọn ẹ̀ ń bẹ̀ lórí TikTok mi, lórí Olúgbẹ̀du TikTok mi. So because Facebook wọ́n dẹ́ ìlú mi padà sẹ́yìn bí ilẹ̀ ní táìmù fún wọn, àti YouTube wọ́n sì gbókàn mo kàn tẹ̀ sáláàtì lẹ́nu ìjọba tẹ̀mí ṣe program padà lórí ẹ̀ pé ok kí n bá sórí TikTok, but àwọn àgbàlagbà míì tí wọ́n ti mọ TikTok lò tí wọ́n rí ni wọ́n á rò pé mo ti ṣe kí n bọ́ ti we got so many people on TikTok that they know we are still doing Yorùbá nation. Wọ́n dẹ̀ mọ̀ pé program mi méjì ni mo ní kan fún ọmọdé, mo pè yẹn ní Wèrè nation, mo lè ní kejì tẹ́gẹ́ fún Yorùbá nation nìyẹn. Tọ́ ọmọdé yẹn àfihàn kọ́rí ìjọ ọmọ Yorùbá àfi fún ọlọ́rẹ̀ àtàwọn ọlọ́rẹ̀ àdèfé sọ pé báyìí. Because of our time, ṣé ọ̀nà àbáyọ ṣì wà lórí ọ̀rọ̀ Yorùbá nation? 100% ọ̀nà àbáyọ wà. Wọ́n náà mọ̀ pé lẹ́tà tá a mú lọ yẹn, you know how long party plan pé ó yẹ ká mú lẹ́tà lọ sí ilé yẹn. Because reaction jáde kan lórí lẹ́tà yẹn mo gbọ́. So ẹ mọ̀ pé ọdún tá a ti ń sọ pé ó yẹ ká kọ lẹ́tà lọ, but Ọlọ́run tó ń ṣe ògùn ẹ̀ àtọ́lọ́run tó máa ṣe. Ó rántí ní 2 years ago màtàṣí rálì, mo kọ́ ọ lẹ pé wá jẹ́ àgbé bàbá wa Ìgbòho wá sórí rálì yìí. Ìtàṣe tútẹ̀ tí ó pọ̀ gan ìjà àgbé wọn wà, ó sọ fún mi pé ó ti gbọ́, but èrò pọ̀ gan ni yẹn, but Ọlọ́run ò jẹ́ kí, because Ọlọ́run ló tó kò jẹ́ kí bàbá Ìgbòho wá gbá ẹ̀. Eléyìí táwa ṣe tẹ́rù pọ̀ púpọ̀ tẹ́ pé ìdajì èrò ta nígbà yẹn la rí nílé ló wá jẹ́ pé ó wá tàn mọ́lẹ̀ sí gbogbo ayé, because ìgbà yẹn lọ́wọ́ wá fi sí ọlọ́kàn pé kí bàbá bá a mú lẹ́tà lọ fún ẹni báyìí. Ṣé kò yé yín? So ẹni bá ní kò sí ọ̀nà lórí Yorùbá nation ó tọrọ ẹni, because aṣẹ ìbẹ̀rẹ̀ ní part 1 nílé yìí,
part 2 bọ̀ tó máa jẹ́ pé ó máa gbóná gan jẹ́ pé ó lè jẹ́ wa 5 ó lè jẹ́ wa 10 la máa wà bẹ́ẹ̀ kò má tà bàbá a máa continue lórí Yorùbá nation yìí àyẹ̀ ká dúró and we are not stopping tí bá bú bàbá àbí mo sọ̀rọ̀ sí bàbá mi mo sọ̀rọ̀ sí kì í ṣàṣe bàbá yín mi ṣàlẹ̀ ní pé kí ní torí kí mo ní dáàdì kí má lè béèrè question lọ́wọ́ I ask my own parents question anyhow mo lè ti sọ fún bàbá pé wọn ò mọ mi lẹ́nu kò sọ̀rọ̀ tèmi ò lè béèrè tí bá gbọ́ pé nǹkan go wrong bí sí I will ask you straight away tẹ́ ẹ̀ bá dẹ̀ dá mi lóò máa bí yín lédè gbangba iṣẹ́ ayé là ń ṣe a ní láti bẹ̀rù anybody pé a fẹ́ bò kọ́kọ́ mọ́lẹ̀. Torí a fẹ́ a máa connect pẹ̀lú Star Radio for the next 5 minutes. Tí mo fẹ́ mọ̀ ni pé kí ló dé tí àwọn èèyàn react both sides from letter tí a gbé lọ sí Downing Street kí ló ń fa because àwọn èèyàn ní ẹ̀ ṣe Yorùbá nation mọ́ àwọn ògbọ́n kankan but látijọ́ Saturday reaction both sides negative positive good bad kí ló dé táwọn èèyàn react in different ways kí ló ń fa reaction yẹn. Yeah, wọ́n react because wọ́n mọ̀ pé ilé agbára la gbé lẹ́tà lọ wọ́n mọ̀ pé peter mú lẹ́tà lọ yẹn ọ̀wọ́n yẹn máa béèrè question wọ́n mọ̀ pé máa lọ gbé sí àárín ọ̀wọ́n kì í ṣe ibi tí ẹ̀ máa mú lẹ́tà lọ tẹ́nìkan máa mú lẹ́tà tó máa jù sẹ́gbẹ́ kan wọ́n mọ̀ pé lẹ́tà yẹn wọ́n máa debate lé lórí wọ́n mọ̀ pé lẹ́tà yẹn wọ́n máa jù sí àárín wọn do you know pé nígbà tí wọ́n láti block every movement wa ìtúrẹ́ lọ sí wa help wa torí control láti block every movement lọ sí help wa ní internet sí wa open torí normally tó máa rí lùkọ́ bẹ́ẹ̀ yẹn ó yẹ kó block waves kí hashtag wa máa ṣiṣẹ́ bọ́tí wọ́n tọ́ ni pé ọmọlúwàbí ni wa pé à ń ṣe jàgídíjà kan love release waves ní lẹ́tà yẹn ti wá dá wà lálẹ́ fún wọn because the letter goes to everyone by ọ̀nàṣì wọn máa pín lẹ́tà yẹn nínú parliament straight gbogbo wọn máa ka lẹ́tà yẹn tó bá ti kà á tán then wọ́n wá pe meeting wọ́n wá Simon ẹnìkan láti Nàìjíríà president yìí pé kó wá dáhùn sí pé ṣé lóòótọ́ ni nǹkan tó kọ sí lẹ́tà tó dáa nítorí ọkọ̀ tó àmì lẹ́tà yẹn fún wọn nǹkan tó fẹ́ mọ̀ ọ̀kọ̀ tó àtijọ́ mọ̀. akọ́lẹ́tà sí ìyẹn mo fẹ́ kẹ́rẹ́ akọ́lẹ́tà sí Tinubu ìyẹn president Nàìjíríà ní April kò dára nù. Lẹ́tà ó sì wà lójú ọ̀rọ̀ wà ní post àwọn drop lẹ́tà fún ó wà nínú post yìí wà nínú àwọn lẹ́tà tó wà nìyí tòun tẹ́ bá wọlé àwọn lẹ́tà bá wà lẹ́ẹ̀lẹ́gbẹ̀ lẹ́tà wá ti wà lẹ́ẹ̀lẹ́gbẹ̀. kó tó di pa ẹ máa dìde lórí hot seat Manchester la wà yìí ọmọ Yorùbá pọ̀ káàkiri gbogbo àgbáyé kí ni èyí máa sọ fún àwọn ọmọ Yorùbá tó wà ní gbogbo point tá wà tó dáwọn kan ṣe ń sọ pé ẹbí policy kan ló gbọ́dọ̀ work èyí kan ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí Nàìjíríà máa fi ṣiṣẹ́ kí lẹ́yìn máa. kò sí policy kankan tó máa work kò sí ẹgbẹ́ kankan tó máa dúró pé òun lè ṣe kí Nàìjíríà ṣiṣẹ́ wọ́n Yorùbá tó bá ti mọ̀ pé Yorùbá yẹn kò lè fẹ́ kí Yorùbá work Yorùbá yẹn nínú ẹgbẹ́ tẹ̀ bá wù kẹ́ wà kí ẹ dàpọ̀ kí gbogbo yín jẹ́ ọ̀kan ẹ bá wà lẹ́gbẹ́ ìmọ́lẹ̀ kẹ wà lẹ́gbẹ́ ṣúkúrú abẹ́ lẹ́gbẹ́ kìíní kan ẹ bìlí pé ibì kan náà ní gbogbo wa lọ tó bá dẹ̀ ń ṣẹgbẹ́ tó bá mọ̀ pé ẹgbẹ́ yẹn ò pé ẹ stay aside contribute sínú movement Yorùbá torí wọ́n ti di pé ẹgbẹ́ ti pọ̀ gan àdégbẹ́ ẹ̀ lọ́fẹ̀ẹ́ fi dá wà lálẹ́ torí lẹ́tà tá a mú lọ yẹn wọ́n máa fẹ́ fi dá ogún lẹ̀ fún wa àwọn ẹgbẹ́ yẹn lọ́dẹ̀ máa lò ṣe mọ̀ pé àwọn olóṣèlú wa wọ́n máa wọ náà ẹgbẹ́ yẹn wọ́n máa dàrú ẹni wọ́n ti gbàtà ṣe rálì tọ́wọ́ kan sọ pé wọ́n ti gbé àwọn kan ọlọ́pàá ti gbé anybody lọ́lọ́pàá ti lọ́lọ́pàá náà gbà wájú tọ́wọ́ lọ sọ fún ọ̀pọ̀ ọlọ́pàá ti gbé wọn iṣẹ́ wọn nìyẹn tó dábàá ti ṣe Yorùbá ìṣọ̀kan gbàgbé forget about your groups ìṣọ̀kan because we see the lot nítorí mi ṣe sínú ẹgbẹ́ kankan because wà lọ́sẹ̀gbẹ́ mi báyìí bí ìjà mi èmi dẹ̀ ní kò gbẹ́ mi ẹlòmíì dá ẹgbẹ́ lẹ̀ ṣe ló ń búlì gbogbo ọmọ inú ẹgbẹ́ àti yẹ we saw it tó ń búlì ọmọ inú ẹgbẹ́ so gbogbo yẹn we don't need it ẹ jẹ́ ká ṣe ìṣọ̀kan ká ṣe wọ́n Yorùbá lọ tẹ́yìn bá rò pé gbẹ̀dúró sí ní Yorùbá nation mọ́ ẹni tó sọ bẹ́ẹ̀ fún yẹn ní ti awere o àwa mi ìsinmi ẹgbẹ́ kọ̀ọ̀kan bọ́dí Yorùbá nation yẹn a máa dúró yín mo dẹ̀ fi ṣiyè yín tí àwọn olórí wa bá ṣe nǹkan tí ò dáa mi ò ní fi bo èmi ò sọ because tí n bá ṣe nǹkan tí mo ṣe rálì yìí máa wáyé
2 years mo ti ń béèrè fún rally ìkọ́nù ọmọ yín náà ló túbọ̀ ta gbẹ̀dú ń bínú torí wọn pé rally tá má ti torí pé tá má ti pé rally owó tá má ti fún àti ti tiẹ̀ sápò èlò là ń lọ rally owó tá a rí tó pọ̀ jù £800 ìta ṣe tó kọjá yìí £500 làwọn wọn tàbí ń kó fún ọ̀hún onílùbà ní àdèmàrà dírínkì lẹ́yìn ìgbà tó bá fún ọ lówó tán wọ́n tún máa owó kí ló máa bè lọ́mi wọ́n á ní kí n ra dírínkì owó ara mi máa tún fi ra dírínkì fún wọn. ẹ ṣé gan ni bàbá Olúgbẹ̀mí ẹ ṣé gan ni tí ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀ṣẹ̀ náà tó a máa gbé ètò ẹ̀ wálẹ̀ a máa connect pẹ̀lú our next broadcast which is on the Star Radio Network bó kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ darapọ̀ mọ́ wa on this particular day of the event tí ó ṣe lọ ní Manchester ẹ ṣé gan ni. As you all know, we will bring this down. It's just about 2 minutes, and then that means we would be saying thank you so much to everyone that have joined us. It's a 2 hours, and we hope that you've enjoyed and you've learned something, and we are also grateful to have you. So we will end this, and then we will come back, when we bring the Star Radio in the next couple of minutes. Yoruba Nation is the final solution. Yoruba Nation is the only solution. Yoruba Nation is the answer to all our problems. My name is OLAYOMI KOIKI, and I'll say good morning, good afternoon for joining us today on this particular day, the 15th October 2024, and I say bye for now. For my ire, I told